àǹbáyàn kankan jà àdúpẹ́ fọ́lọ́run. Níbo lẹ́yìn tí ń gbọ́ wa? Ẹ bá wa sọ bí tí ẹ ti ń gbọ́ wa kí a lè kí yín o. Ṣé Yorùbá land lẹ́wà? Àníwọ̀ tó ń send co-host ọmọ ẹ̀rí ni wọ́n máa bèèrè co-host irú jágbàjàgbà wo nìyẹn tí yàn bá fẹ́ co-host yàn ní mẹ́rin tó máa fún ní co-host oríṣiríṣi ìyá máa lọ live ẹ máa bèèrè co-host lórí platform oní platform ẹ lẹ́kọ̀ọ́ rárá. Ṣé dáadáa ni mo bá yín ẹ̀yin èèyàn lálùbáríkà? Ẹ káàbọ̀. Ẹ jẹ́ kí n lọ sáré gbé èmi náà ti rí story ìyá yìí Ọlọ́run kó má jẹ́ ká rí wàhálà. Obìnrin kan tó lóyún ní Àbújá tí yàn kan dẹ̀ ṣe káràmásìkí ẹ̀ ó padà kú náà ni. Nàìjíríà, wàhálà Nàìjíríà, Ọlọ́run ní jẹ́ kó mú ẹ̀mí wa lọ. Ẹni tí Nàìjíríà bá ṣẹlẹ̀ sí òun nìkan ló lè sọ. I'm sure pé púpọ̀ nínú àti rí fídíò yẹn ìyá kan tó lóyún tó ń dààmú ẹ̀ wọ́n ní kó lọ mówó wá 28,000 wọ́n ṣà ń fi lọ báyìí ọlọ́jọ́ dẹ̀ ti mú ọmọ yẹn lọ bódà pé ìyá yẹn survive. Ẹ káàbọ̀ sórí ìkànnì wa. So ẹ jẹ́ kí n lọ cross post látòrí laptop mi torí mo fi gba tẹ́gùn díẹ̀ ìyẹn ni mo ṣe wá síta àdèmá manage gbogbo battery orí fóònù wa. So ẹ jẹ́ ká lọ cross post káwọn tí wọ́n ti mọ̀ pa wà lórí live kọ́ lè wá jàǹfààní ọ̀rọ̀ tákọ̀ má bára wa sọ kákọ̀ tún kíra wa náà ni ká dúpẹ́ pé ẹ̀mí wa ó sì ń bẹ. Àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ní ẹ̀mí wọn á máa lọ sí bọ̀ ẹ̀mí ta wá kò ní lọ sí ẹ̀mí wọ̀ ní já sí iṣẹ́ tí a gbé dání. Àtẹni tó náà ń fẹ́ àtẹni tó náà ń fẹ́ Nàìjíríà ò ṣiṣẹ́ fẹ́ nìkankan àfi tó bá yẹ pé òun fẹ́ wọ́ àbí bí ọmọ àwọn olóṣèlú tó ń fún ẹ lówó every weekend but 60 million Yorùbá people ẹ̀mí wọn wà lórí ó wà báyìí lójoojúmọ́. A ti wà ní day 80. A máa sọ pé self determination kò ń ṣe crime. Tó bá yé wọ́n ló máa sọ Yorùbá nation no going back. Àwọn kan tẹ̀ náà jẹ́ Yorùbá nation mọ́ èyí kí ìtorí kálukú bá fẹ́ jẹ́ òun ni kó máa lò. So Yorùbá nation awareness continue lórí ìkànnì Koikimedia. Oríṣiríṣi platform ló wà o. Orí ìkànnì tẹ́wà yìí ló ń pè ní Koikimedia. A máa ní bringing the world closer to your doorstep. Kò ń ṣogun o mò ń bọ̀ ẹ bá mi máa pa àwọn èèyàn wọlé. So mo ti lọ cross post àṣírí kọ̀ọ̀kan Elédùmarè
ọba Elédùmarè á wà pẹ̀lú ẹ. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì wa. Mo ní báwo lọ́dọ̀ yín lọ́hùn, ṣé dáadáa ni mo dé bá yín? Ọba tí ó lè ní tó lànà kò ní jẹ́ ká parẹ́ nínú ayé. Àlàáfíà lèmi náà wà. Mo ṣe jẹun tán ni, ikùn mi le tatata ni. Wọ́n dẹ̀ ní tébí bá ti kúrò nínú tó ń ṣèyàn, kò sí nǹkan tó tún wá. Torí gbogbo tá à ń wá a máa fílẹ̀ sáyé lọ ni. A fẹ́ digbá, a fẹ́ dàwó, a máa fílẹ̀ sáyé lọ ni. But nǹkan kan tí kò lè lọ ní ilẹ̀ wa. Ilẹ̀ wa ni kò lè lọ. Adams Ọlámilékan mo kí ẹ. Èèyàn kan ní I am happy to see you when you came to Ilé-Ifẹ̀. Ṣé bá mi ya fọ́tò ẹ send ẹ sí mi o. Ìyá wa Tina. Mo kí gbogbo àwọn Ilé-Ifẹ̀. Mo tún kí kábíyèsí o. Kábíyèsí o. Ní òrìṣà. Bàbá dáadáa. Bàbá ní Kóìkì mò ń gbọ́ ẹ dáadáa. Túbọ̀ bá máa ṣàlàyé fáwọn àwọn ọmọ kóòtù òjíire, àwọn ọmọ ìran wọn aládé. Mo kí ọpẹ́. Àwọn ló máa ń bá wa fi account details síta. Ojú kan ló máa ń fi sí. Wàá máa lọ sórí YouTube. Wàá máa fi síbẹ̀. Orí TikTok. Àmọ́ bí a TikTok máa ń gbà yẹn. Ẹ wà ń bẹ̀. A dúpẹ́ lọ́wọ́ àwọn ọbalẹ̀ kóòtù òjíire. Akí bàbá wa láàfin náà. Next week Àkúrẹ́ là ń lọ lágbára àwọn tó láyé tó lọ́run. Ẹni tó bá láàní dé bá. Orí kan ni wa náà láwa àìtí ké anthem wa. Mo kí màmá tó bí mi. Ẹ bá mi double tap. Bàbá mi Ṣógbùyì, mo ti rọ́wọ́ yín. Bẹ́ ṣe fi ránṣẹ́ lèmi náà àwọn ọmọ Òdúwà ti pè mí. Kí ló ṣe lè tó lọ́kẹ̀. Àwọn ọmọ Òdúwà wọ́n ní Tottenham ń play lénìí. Wọ́n ní gbogbo ó ti jam. Bó ṣe jẹ́ kó rí nìyẹn. Káwa náà máa sọ pé ilẹ̀ Òdúwà, ilẹ̀ kóòtù òjíire, káwọn èèyàn fi wá wo football, kọ́ wá láti other African country, kọ́ wá sí Odùduwà Republic, Yorùbá nation, Yorùbá kingdom. Ẹ ṣé gan ni bàbá mi Ṣógbùyì, mo ti rọ́wọ́ yín. Bẹ́ ṣe fi ránṣẹ́ yẹn mọ̀ pé mo tún gbọ́dọ̀ ṣẹ́yẹn wá sí bíbáyìí. Bàbá rẹ̀ tó fi fún wa ní sefa. Ó dà ń pé sefa gan fẹ́ dájú náírà lọ. Bàbá fún wa ní náírà. Ratel movement. Ẹ bá ń kí very dark man. Èèyàn ti Koikimedia. Mo kí àwọn ìyàwó mi lọ́tún lósì. Mo kí àwọn màmá dáadáa, àwọn màmá lálùbáríkà. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń fún wa ní ìmọ̀ràn pé Kóìkì ẹ ṣe báyìí, ẹ má ṣe báyìí. Wọ́n ní ọgbọ́n ọlọ́gbọ́n la fi ṣe kí ni, ẹ bá ń parí ẹ̀. Ẹ má yẹ kẹ́ni kankan confuse yín, a wà lójú ọ̀nà tó dáa. Ratel banki very dark man. Èèyàn dáadáa. Èèyàn yìí. Mo rí Ṣòwòrẹ́ tó ń jọ́ọ̀gì láàárọ̀ yìí. Showboy. Wọ́n ti seize passport ẹ̀. Ṣòwòrẹ́ àti IG wọ́n jọ ń pò ní. Mo kí àwọn tèkìtì. Àwọn Èkìtì yẹn wàhálà wọn pọ̀ báyìí. Bàbá Èkìtì ó ti pò láàárọ̀ yìí pẹ̀lú wọn. Bàbá mi lẹ́kìtì. Martins wọn náà darapọ̀ mọ́ wọn ní state level. Wọ́n ti fẹjọ́ ẹ̀sùn mi. Èmi darapọ̀ mọ́ wọn ní state mi o. Èèyàn bá Koikimedia ṣiṣẹ́. Ní kíyàn kan má ṣiṣẹ́ state o. So òun ni mò ń sọ life nísìn. Lọ darapọ̀ mọ́ wọn ní state. Ẹ máa jà, ẹ máa jọ parí ẹ̀ ni. Má lo Koikimedia kan ló ní ẹni tó ń bá wọn ṣiṣẹ́ kó má lọ ṣiṣẹ́ state ẹ̀. So èmi ọmọ Ògùn state ni mí. Wọ́n bẹ̀ mí náà fa wàhálà. Wọ́n ní Àgbólóyè wá sí Ìjẹ̀bú Òde. Mo ti rí brother mi. Yorùbá lóhùn mi. Ó ti bá mi po wàhálà. So lórí state level tó wà, kólúkálukú yín ẹ gbọ́dọ̀ lọ support state yín. So èmi kọ́ mo ní kíyàn kan má lọ ṣe state ẹ o. Iṣẹ́ Koikimedia ó yàtọ̀. Bẹ́ẹ̀ bá bára yín jà, ẹ máa yanjú ẹ̀ nínú state yín. Mo kí àwọn t'Ọ̀ṣun state. Àwọn kan náà ti gbà sí fún mi. Wọ́n ní mo kí wọn délẹ̀ dáadáa. Àwọn ọmọ Ìbàràpá wọ́n ti bínú gan. Wọ́n ní Kóìkì ò lè máa ṣe ọ́díò kó má kí àwa náà. Ẹ má bínú. Ẹ̀yà ṣe ká kántẹ̀mù wa. Bẹ́ẹ̀ ni a fẹ́ sefa. Ó dà ń pé náírà yẹn fi useless díẹ̀. Ó yẹ pé a sì nídìí náírà. Torí a lè lo náírà ní Kútọnu. A dẹ̀ lè lo náírà ní Ghana. A dẹ̀ lè lo ní Senegal. Kí ló ń pa Gani lẹ́rìn? Bẹ́ẹ̀ ni ọmọ state wo lẹ́yìn? Àwọn ti Kwara náà wọ́n ti rojọ́ chief man fún mi.
ọlọ́mọ ẹ̀kọ́ fẹjọ́ pa mí orí oúnjẹ báwo ló máa gbọ́ dì òní àwọn ìyàwó mi á ní báwo ló ṣe ń mánéjẹ̀ kí la fi ṣe sí báyìí ẹ bá mi double tap mo kí ẹ gbogbo ẹ̀yin ti Àkúrẹ́ lọ́hùn à ń bọ̀ lọ́dọ̀ Déjì of Àkúrẹ́ mo ti bá Ìgbòho sọ̀rọ̀ láàárọ̀ yìí Ìgbòho Òòṣà irúmọlẹ̀ tó ń jẹ táìtáì èmi àti wọn ti sọ̀rọ̀ láàárọ̀ yìí ó ní ọ̀kan tó fẹ́ kọ́ gbọ́hùn wọn mo kí Peter Sunday ṣàjẹ́ ká káńtẹ̀mù wa mo ti ní máa pè yín náà má tún pè mí báyìí iṣẹ́ ta gbà náà nìyẹn fóònù a máa dún ni pa wá pè tílẹ̀ máa fi mọ́ ni òòṣà ńlá bẹ́ẹ̀ ni òòṣà ńlá ọmọ ìlú wo lẹ́yìn state wo lẹ ti wá ẹ bá ń fi sínú comment section Prince Adéwálé Paris ọwọ́ ẹ ló wà mo kí ogbó yín ó yẹ jẹ́ ká ń tẹ̀mù wa ta ló máa ń tẹ̀mù wa ṣé ká dìde kàbí ká jókòó Adéyínká grandson ló ní ó náà wà ní kí ló tẹ̀ máa ń pò á náà wà ní Libra Ogun State ṣé ti darapọ̀ Ọ̀ṣun State ṣé ti darapọ̀ máwọn Àwòrò ní Ọ̀ṣun State you have to be proud of your state ó dà pé mo ti rí bàbá mi Egun Mọ̀gájí ó dà pé òun ló wọlé ìmú ọ̀dá wọn ó dà bẹ́ẹ̀ Àwòrò ṣàṣà state wo lẹ ti wá kólúkálukú fi state ẹ̀ sínú comment section kátẹ̀ mọ àwọn tó ń gbọ́ wa bí awọ́ wà ní Kwara ní Kogi ní Ọ̀ṣun ní Ondo ní Èkìtì ní bẹ́ẹ̀dọ́ náà bá tẹ̀lé wa Àkúrẹ́ Ondo ó dà ọmọ Ògùn state lèmi ẹlòmí ò lè kọrúkọ state ẹ̀ wọ́n wà proud of their state ṣé ẹ̀ tún proud of state yín ni ẹ fi state yín síbẹ̀ mo kí àwọn Ọ̀ṣun Ọ̀yọ́ bẹ́ẹ̀ ni ọ̀gá ńlá mo kí gbogbo àwọn Ọ̀yọ́ ẹ bá ń kí Aláàfin so Ọ̀ṣun Ọ̀yọ́ Ògùn Ìgbómìnà èwo ni Ìgbómìnà Kwara kọ́ nìyẹn àbí Ìgbómìnà náà ti fẹ́ lé gbogbo wọn tán báyìí Ọ̀ṣun ló máa ń pọ̀ lórí platform wa Ìbàràpá Ọ̀yọ́ nìyẹn Làlátẹ̀ ẹ bá ń kí kàgbéga falẹ̀rí ìgbàgbọ́ wà ní pé láti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká dípò ẹ̀tọ́ rẹ̀ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Omi takùtì ọ̀ wọ́n ní bàbá Yorùbá ká máa gé sí lọ́rùn báwọn èèyàn tẹ̀ lọ bá wọn ó dẹ̀ tún nílé iṣẹ́ kan tó ṣẹ̀ jáde ní Òṣogbo àti jù sínú TikTok ẹ̀yin tẹ́ wà ní Òṣogbo orí farm ẹ kàn sí wọn ní Òṣogbo ń bẹ̀ gbogbo tẹ́ bá fẹ́ ẹ̀ríra ń bẹ̀ mo kí àwa Eunice Ládípọ̀ Ọ̀ṣun State Adó Èkìtì I'm looking good omi takùtì ọ̀ ní ṣọ́tẹ̀ fi back pocket sí ó dà kò ní back pocket ó dúró dáadáa ó dúró re gbogbo ara tó yẹ ká máa tà síta lélẹ̀ bí yàn bá kóró ilé dé Primark irú sọ́mà àwọn èèyàn máa ríra bọ̀ nígbà tí kò bá tẹ̀ síná tí òṣìṣẹ́ fẹ́ fi ṣiṣẹ́ nílé mo kẹ́yìn tẹ̀mí tẹ̀ tí wọlé lórí TikTok space Twitter space ẹ̀yin ò lè ríró aṣọ tí mo wọ̀ ẹ́ sáré lọ jíwò ní orí YouTube a máa débi tá à ń lọ ẹ bá mi parí òwe yẹn wọ́n ní kíní kan adébì kan ariwo ẹ̀ ló máa pọ̀ ẹ bá ń parí ẹ̀ mo kí gbogbo àwọn ti Jẹ̀bú Òde mo kí l'Ábẹ́òkúta mo kí ní Ìlaró mo kí Kenny bread gbogbo Ìlaró ọwọ́ ẹ̀ ló wà ilẹ̀ Oòduà ní bàjẹ́ Koikimedia let's visit extend to Kogi and Jeba owó náà ni ẹ gbówó jáde gbogbo ẹ̀ náà ló máa la máa mo ti bá àwọn Kogi sọ̀rọ̀ láàárọ̀ yìí mo bá kan náà comrade wa sọ̀rọ̀ a máa dé Kogi ìrìn àjò yẹn ń ṣe ìrìn àjò kékeré mo kí àwọn staff wa èmi fẹ́ jókòó Adéyínká grandson lónà máa ń dúró ṣe program níbo lẹ́yìn tí wá sà Mr. Paul wọ́n ní I'm from Ekiti ẹ ṣé gan ni gbogbo àjà kí ló ṣẹlẹ̀ ní Ìbẹ̀jú Lẹ́kí lánàá mo kí Dr. Gloria wọ́n wà nílé Ifẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ní Koiki ẹ̀ẹ́dẹ̀ sọ fún mi pé ń bọ̀ nílé Ifẹ̀ mo ní èmi ò ní tá bá ti fohùn síta ẹ̀ tó bá ti gbóhùn yá jẹ́ pé iléeṣẹ́ ìlẹ́kọ́lẹ̀ ń tẹ̀lé nìyẹn bí NTA lẹ́ lọ́ ń gbọ́
ẹ tó bá ń tẹ̀lé world media àti iléeṣẹ́ Koikimedia ẹ máa mọ tó ń lọ deputy bẹ́ẹ̀ ni wọ́n ní kinní kan débì kan ariwo ẹ̀ lápọ̀ ṣe rí òrùn yìí mo sáṣọ báyìí nísìn aṣọ lẹ́yìn àti fọ̀ látàárọ̀ mo ti fọwọ́ faṣọ ọwọ́ mi ti fẹ́ bó fọwọ́ faṣọ èmi kọ́ mò ń fọ ó bá jẹ́ London nísìn ni washing machine ni ìgbìrìrì gbìgbìgbì gbàs mo kí Akim Love ẹ ṣe gan ni a máa dé Jẹ̀bà a máa dé Kogi a máa dé Kwara ìrìn àjò yàn tí tán ẹ bá mi double tap ẹ follow mi o kẹ́ lè mọ̀ bó ṣe ń lọ ẹ follow mi kẹ́ lè mọ̀ bó ṣe ń lọ mo náà wà very careful pẹ̀lú TikTok fídíò àwọn Kwara ló fi kó bá TikTok mi nísìn wọ́n ti fún mi ní warning kan láàárọ̀ yìí so àdílé máa post wọ́n pa yín sí ilẹ̀ Yorùbá lórí TikTok wa for now so dáa pé TikTok yarí pé Koikimedia wọ́n pààyàn yẹn má gbé wá sí bíbá ẹ̀ mú kẹ́yìn tẹ́tí wọlé lórí Twitter space bàbá rẹ̀ tó fi darapọ̀ mọ́ wa send ẹlẹ́dàá èmi ò mọ̀ ni wọ́n ní kinní kan máa rí wẹ́ máa pọ̀ á dé ibi tó ń lọ mo kí ẹ̀yin comrade wa mo kí àwa comfort àánú olúwa pọ̀ ṣẹ́yìn kan lẹ wà ní my 12 ẹ̀kú ọrọ̀ ajé ṣáájé ń lọ díẹ̀díẹ̀ nígbà tá à ń lọ sí mo mọ which of the journey olóyè wa ní kí n wo ní àárín Ìbàdàn àti kọjá ẹ bá ń kí prophet Òjó ó rà pọ̀ wà ní Canada lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ bá ń kí bàbá yẹn dáadáa bàbá lálùbáríkà ọ̀nà ajá rí wọn pẹ́ ìṣẹ̀kírì is facing problem Yorùbá àti ìjọ ìtòyìnbó dálẹ̀ nìyẹn òyìnbó fẹ́ kíjà máa wà láàrin gbogbo wa ìjà gbàgà ìgbàgà kíjẹ̀bú bá Èkìtì jà kékìtì bá Ọ̀yọ́ jà etí British ìtayé wọn tó mọ̀ ṣe nìyẹn Britain Koikimedia stood by your word all through you are a true born of the soil kí la máa ṣe sí bẹ́ẹ̀mi ò bá ṣẹ́ lómi àṣẹ mo ní kí máa mú díẹ̀díẹ̀ I don't have a topic so I can flow ni a máa lọ báyìí mo dẹ̀ ń ka comment Rẹ̀mí official mo rí ẹ̀ ń bẹ̀ kò wá ń ṣe gbogbo comment ni mo lè rí ẹ̀yin tẹ́ wà lórí Facebook torí mo ní another device so àwọn tó wà níwájú ni màá máa rí gbogbo ẹ̀yin tẹ́ ń comment lẹ́yìn yẹn ànírí yẹn má bínú so olóyè wá ní kí n wo ẹ mọ̀ pé títí ò dáa mọ́tò yẹn slow down bọ̀ ọ̀gẹ̀dẹ̀ yẹn pọ̀ gan wọ́n wá ń lòdẹ̀ sínú kọ̀ńténà olóyè wá ní mo kí àwọn tó ní iléeṣẹ́ yìí náà ọmọlúàbí àwọn ni wọ́n fún alérè náà ká máa dé sórí wọ́n wá ń lòdẹ̀ àwọn ọ̀gẹ̀dẹ̀ yẹn wọ́n ń lòdẹ̀ sínú kọ̀ńténà yẹn ṣe mọ̀ pọ́ gẹ̀dẹ̀ tó bá gbé dé my 12 ẹ ṣe gan ni let love fún àwọn gift ten fún wa yẹn òun náà ló máa di owó mo tẹ̀ fẹ́ tètè gbowó ti TikTok mo fẹ́ kí n dé London padà kí n lè rówó náà ẹ ṣe gan ni àti ní 13 pounds lórí TikTok ẹ̀wọ̀n káwọn ṣe pẹ́là àwọn pẹ́là ní olówó ńláńlá tó máa ó rà pé lion yẹn lọ́dọ̀ àpónà ó máa mówó púpọ̀ wá ọ̀nà àbóyin láṣìírí ìjọkọ̀ ẹ̀kọ́ bínú ni ẹ fún mi ní lion àlàáfíà ni mo wà tí olóyè bàbá wa tó bá gbé ọ̀gẹ̀dẹ̀ yẹn wọ́n wá ló ń bọ̀ láti north mo fẹ́ béèrè tabarẹ́ tó lè dá mi lóhùn ó rà ń pé bàbá wa wò ṣàṣà lélẹ̀ àṣìpa federal user yìí lórí TikTok cause ojú tẹ lò yẹn ó rà ń pé picture olóyè ni mo kí lẹ́ẹ̀kan sí òyà wa let love gbogbo ẹ̀yin tẹ́ ń support wa láti UK lamẹ́ríkà kódà àwọn èèyàn support náà láti homeland my town on Wednesday Àkúrẹ́ bẹ́ẹ̀ ni Déjì Àdìmúlà a máa dé Àkúrẹ́ kọ́lọ̀ kó mọ́jọ́rú kó pànà rẹ̀ gbogbo ẹni tó bá ní ta bá ń lọ tá à ń bọ̀ àwọn máa dè wá lọ́nà ni àwọn alálẹ̀ àbáyíjà àwọn bàbá wa kan tẹ̀ ní ká má tún káàkiri mọ́ ibi ta lọ́ ti tó ní ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀ rárá à ń lọ dúpẹ́ ni a ti dé ọ̀dọ̀ àwọn ọba wa tó da mo ka gbogbo ẹ̀ lánàá títí dépò bẹ́ẹ̀ kẹ́ lè mọ̀ pé olóyè ìfẹ́ tó ní sílẹ̀ Yorùbá àwọn ará pòbẹ́ ló pé mo kí grandma ìyàwó Dúpẹ́ Agboola wọn ní olóyè òun káàkiri òde Bẹ̀nẹ̀ ó lè wà ní Kútọ́nù máa bàbá ṣe dé pòbẹ́ nìyẹn ìbéèrè tí mo fẹ́ béèrè
lọ́sàn-án ṣé a ní wàhálà láti dá oko ni? Ẹ jẹ́ kí n rephrase ẹ̀ báyìí. Kí ló dé tí à ń struggle? Ẹ má bínú fún English tó wà láàrin ẹ̀. Kí ló dé tí ìgbìyànjú wa, kí ló dé tí wàhálà wa, kí ló dé tí àìsùn wa tí kò yọ jáde nínú ká máa dá oko nílẹ̀ Oòduà, nílẹ̀ Káàárọ̀ Oòjíire, nílẹ̀ Yorùbá? Má wà confused ọ̀ kí n sọ pé ká má wà torí àwọn àgbàlagbà ń gbọ́ wa kọ́ máa ná ọmọ yóò lẹ́kọ̀ọ́, ọmọlúàbí ni mí. Tẹ bá pè ní Yorùbá kò bàjẹ́, tá bá pè ní Oòduà kò sí nǹkan kan tó ṣe, àwa náà la ní gbogbo ẹ̀. Mo kíyà mi grandma Bọ́látitó, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, bí a tẹ bá lè ràn mí lọ́wọ́ ẹ send request agbẹ́yìn wọlé. Èèyàn kan ti fún wa ní kọ̀ọ̀kan tó dàbí bí love bá ẹ ṣe gan ni, gbogbo ẹ̀ náà ni mò ń dúpẹ́ fún. Kí ni ìdí tí àwọn àgbẹ̀ nílẹ̀ southwest of Nigeria, kí ló dé tí a lówó lọ́wọ́? Kí ló ń fa ìdíwọ́? Àti pé ṣé in tí kákọ̀ mójú kúrò ni àbí ká fojú sí pé in tó ń fà á? Ìbéèrè tí mo tún wá sẹ́mi mi ni pé lánàá mo béèrè ìbéèrè kan. Ẹni má bínú tán ni, ìbọn bí owó ló ń spray bí ìgbà tó bá ń spray Wàsíù. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. 10 years from now, níbo ni àwọn àgbẹ̀ wa máa wà? By 2035, Ratel movement, okay, ẹ bá ń kí very dark man lẹ́ẹ̀kan sí. By 2035, ọdún mẹ́wàá sísìn, báwo lẹ ń ṣe rí ẹni tó bá ń ṣe àgbẹ̀? Àgbẹ̀ pọ̀ lóríṣiríṣi, ẹlòmíì lè ní kí ní kàn mí pẹ̀lú farming. Ẹ lè máa bá wa produce in tó bá jáde láti inú oko. Ẹ lè máa jẹ́ driver. Ẹ lè jẹ́ anything within that sector. Ẹ lè jẹ́ researcher tẹ́tí kàwé àwọn seed yẹn bẹ́ ṣe máa bá wa preserve ẹ̀ pé another 300 years a máa rí lò. Kí ló ń fà á? Bàbá mi Ọláyínká wọ́n ní Kóìkì yìí tó jẹ́ pàtàkì bẹ̀ ní insecurity, kò ṣètò ààbò. Ṣé àgbà bẹ́ẹ̀? Ṣé ká mú wọlé? Pé ìdí tí àwọn àgbẹ̀ wa ṣe ń struggle, tí ìgbìyànjú yẹn dàbí ìgbà tẹ́ pé wọ́n lówó lọ́wọ́, wọ́n ń struggle, wọ́n rí owó láti fi ṣe turn around. Ṣé ká sọ pé insecurity òun ni number 1? Ṣé gbogbo agree pé insecurity, pé kò sí ètò ààbò? Àwọn tó wà lórí TikTok ní bẹ́ẹ̀ ni, àwọn tó wà lórí YouTube àwọn bá wa dá sí. Bàbá wa Rashid náà ni yes, insecurity is the major challenge. Mo rí ẹ̀ ń bẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ti ń wọlé àti àgbàlagbà tọmọdé àtẹni tó jù wá lọ àtẹni táwa náà jù lọ, ọmọ kékeré lèmi náà. Ìyá wa Christina ní lack of financial support. Ọ̀rọ̀ tí ìyá imú jáde yìí, ṣé ànífẹ́ sọ pé òun ni number 1? Lack of financial support. Ṣé mọ̀ pa máa ń wo kankan ìyẹn la ṣe ní ìyàn kan tún mú kankan jáde. One of the major ìjẹ́mọ̀ nílọ mú pen and paper báyìí ká má máa gbàgbé. One of the major problem is storage and transporting the goods to the market. Bíyàn bá dá oko àgbàdo tán nísìn, hectares of land, ẹ wá ti kó gbogbo ẹ̀, níbo la máa kó sí títí di ọjọ́ 6 tá máa fi kó jáde, àbíjọ́ yẹn ló máa ń jáde kúrò ní oko? Ẹ bá wa máa comment. Wọ́n ní lack of support from the government. Ìyá wa Bọ́látitó ní tí ààbò bá ti wà fún àwọn àgbẹ̀, ààbò ní kókó. Wọ́n ní lack of road. Ṣé financial yẹn ó ju insecurity lọ? Ká máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ó kọ́ ẹ̀ pé a lè gba kọ́ọ̀lù nígbà ní kẹ́ pè wọlé, but àwọn tó wà lórí Instagram á jẹ́ pé ilẹ̀ máa lọ darapọ̀ mọ́ platform míì, but táwọn èèyàn bá indicate pé àwọn fẹ́ pè wọlé, àgbé kọ́ọ̀lù wọn. Ẹ tó bá wà lórí Twitter space tẹ́ bá fẹ́ dá sí, ẹ tó bá fẹ́ dá sí lórí bí a ká ṣe TikTok yẹn, kí tẹ̀ fi encourage àwọn èèyàn kan lọ darapọ̀ mọ́ TikTok mi. Gbogbo bí ta bá ti fẹ́ gbà pè lénìí, ẹ lọ sórí Koikimedia TikTok. Wọ́n ní no, insecurity is number 1. Number 1, then financial. Ṣé ta bá fáwọn èèyàn lówó, ká sọ pé nísìn
àgbé owó fáwọn èèyàn. Wọ́n ní the lack of electricity for preservation of some of the raw materials. Àwọn ìyá wa yìí ti kàwé dáadáa. Wọ́n ní ibi tó bá sí iná bíyàn bá tẹ kọ̀ọ̀kan kúrò ní oko tẹ fẹ́ gbéná tó máa fi tàn tó máa fi tọ́jú ẹ̀, preservation ló ń pè. Wọ́n ní number 1 ní insecurity. Ǹjẹ́ àwọn ìjọba Southwest ǹjẹ́ wọ́n ń tọ́jú àwọn àgbẹ̀ wa dáadáa? Àbú gọ́vnà kankan, ìbéèrè ni bí a lè lẹ́ni tó súnmọ́ gọ́vnà. Wọ́n ní lack of fertilizer. Okay, kí ló fi ń ṣe fertilizer? Ẹ má bínú fún question tí mo béèrè yẹn o, in tí mo bá mọ̀ èèyàn máa ń béèrè náà ni o. Èmi náà lè jẹ́ lecturer kí n tún béèrè lẹ́yìn olùkọ́. Mo kí ìyá mi dáadáa, beauty àmọ̀ pé àwọn màmá dáadáa, màmá lálùbáríkà. Wàlátà olórí ẹbí nìyẹn. Wàlátà, tẹ bá ti ń gbọ́ wàlátà tí bá ń pè wá, tí bá ní kó máa bọ̀ ní Áfíríkà nísìnyí wọ́n kò tó bẹ́ẹ̀. A wọ tíkẹ́ẹ̀tì ó máa bó olówó yẹn á ya ambọ̀sibọ̀sì owó ń bẹ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀, á wà pẹ̀lú àwọn ìyàwó, bá ń kí wọn ní Oxford, bá ń kí wọn ní gbogbo bí àwọn níyàwó púpọ̀ báyìí. Kí ni mo fẹ́ fàyọ ni pé ìyá wa kan dárúkọ financial support fáwọn àgbẹ̀. Mo wá ń béèrè pé a ti mọ̀ pé insecurity wàhálà ni, bọ́ ṣáwọn àgbẹ̀ ń rí enough owó láti fi ṣe iṣẹ́ tó ń ṣe? Ǹjẹ́ Bank of Agric àbí? Because mo rántí ní 2017 tó gbé mi lọ sí Kọ́bapẹ́ ní Abẹ́òkúta. Wọ́n ní gbogbo owó tó ń wọlé fáwọn àgbẹ̀ pé kó wá yá owó yàn dọ́dọ̀ wọn. Wọ́n ní most of the fertilizer soil for housing purpose instead of farming. Ọ̀rọ̀ yẹn ò yé mi o mọ́mì. Wọ́n ní most of the fertilizer ṣe gan Rookie Giant ẹ̀gbọ́n mi dáadáa ó ti wọlé wọ́n ti ń bẹ owó yẹn lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní most of the fertilizer soil wọ́n ń lò fún ilé instead of farming. Ṣé wọ́n máa ń fi fertilizer ṣe lé ni? Mo kí bàbá mi Tèmítọ́pẹ́, ààrẹ ni tó ní knowledge kó wá bá mi dá sí lórí TikTok láti fi gbé àwọn èèyàn wọlé. A ti mú nǹkan méjì tó ṣe pàtàkì, gbogbo ìtókù náà ṣe pàtàkì. Bàbá mi Akeem Love ní kò sí omi. Ọ̀rọ̀ tẹ́yìn sọ yẹn ó tún wà important. Mo kí ẹ Martins kò ṣe kò sí omi. Ó dà ẹ jẹ́ ká yọlẹ̀ kọ̀ọ̀kan kó lè bá yé wa. Insecurity, lack of financial support, lack of good roads, kò sí omi kò sí iná. Kí ló fà á tí àwọn governors wa tí wọ́n ṣe gbogbo kinní tí à ń dárúkọ yìí? Ṣé àwọn ọmọ kankan nípa ẹni? Ṣé state kankan ní commissioner for agriculture àbí ministry of agriculture? Èwo nu méjèèjì ní state tí yín ní? Gbogbo ẹ̀yin tẹ́ ti dárúkọ state yín, Ondo state, ṣé ministry of agriculture wà àbí commissioner of agriculture? Tó bá sí ká lè béèrè lọ́wọ́ àwọn governor. Ṣé the same thing náà ní Ọ̀yọ́ state? Because ìdí tí a ṣe ń complain pé bí ń bẹ nílẹ̀ Oòduà, ilẹ̀ Káàárọ̀ Oòjíire, ilẹ̀ Yorùbá lénìí, òun ni gbogbo tá à ń sọ lórí ẹ̀ yìí. Àwọn ìdí tá a dẹ̀ ṣe fẹ́ exit Nàìjíríà òun náà lélẹ̀. So tí bá ṣe ń sọ̀rọ̀ yìí, in tó ń fa àjọṣepọ̀ wa pẹ̀lú àwọn tó kù òun ni pé a fẹ́ secure border wa. A fẹ́ mẹni tó fẹ́ gbé màálù kọjá láàrin oko. Bó bá jẹ́ màálù tó gbọ́dọ̀ kọjá láàrin oko, tó bá jẹ oko tán, àmọ́ bí ta fẹ́ wá sí. Wọ́n ní not giving encouragement for students to learn farming in school. Ṣẹ́rí ìyá wa yìí, ó dà ń pé teacher ni wọ́n. Wọ́n ní farm fertilizer is produced by extracting nitrogen. Òyìnbó yẹn kì í má lọ gíra mi jẹ. Folostroy. Ó yé mi. Precious Academy ní all the political are just embezzle money. A ti wà ní problem. Àwọn ọ̀jọ̀gbọ́n ń dá sọ̀rọ̀ tó wà lọ́sàn-án yìí. A ti ní kò sí èébú mọ́ ọ̀rọ̀ làákàyè ká bira wa ní ìbéèrè ká dẹ̀ bá gbogbo táwa ń sọ yìí. Ẹ jẹ́ ká máa fi ṣírò ẹ̀ pé kí ló lè ṣẹlẹ̀ by 2035 in the farming industry ní gbogbo Southwest by the next 10 years. Ní 2035 ẹ lè rògbò máa pẹ́ píkí
Ọlọ́run fún gbogbo alẹ́ mi gúngùn Ọlọ́run ní mẹ́mi wá yìí lọ ìdí tá ṣe ń sọ pé the longer tá bá pẹ́ nínú Nàìjíríà ó ń slow down the progress of Yorùbá land ilẹ̀ Oòduà. Wọ́n ní potassium NPK from raw material like air, natural gas àti phosphate rock. Ṣé a ní phosphate rock yẹn nílẹ̀ Oòduà? Wọ́n ní wọ́n káwọn èèyàn mọ̀ ní agric ní school. Wọ́n ní the teachers teaching farming are not encouraging with salary. Wọ́n ní wọ́n san salary fún wọn. Ṣé rí pé mo ń wo ẹ mọ̀ pé mo níyàwó kan ní India, àwọn tó bá mọ̀ mí dáadáa newscaster ni ìyàwó mi ni, kò mọ̀ pé mò ń fẹ́ òun bò ìyàwó mi ni, àjọ ń fẹ́ra bò òun ò tí mọ̀. Ó wà ní China, wọ́n ṣe SCO program kan ní China lọ́wọ́lọ́wọ́. Ó wá ń show media center bí tí wọ́n kó gbogbo àwọn media sí. This is the first biggest event in China after the COVID-19. Ẹ jẹ́ ká dìde ká béèrè pé ká ṣẹ́rí our first problem ní gbogbo tá ti sọ yìí kò sí ìtò ìdánbẹ̀, the lack of education in the southwest. Òun lèmi rò pé ó jẹ́ number one, lack of education. Ṣáwọn èèyàn agree pẹ̀lú mi, ẹ lè disagree pẹ̀lú mi, kò ṣe dandan ní kẹ́ agree. Ìdí tèmi ṣe sọ pé lack of education ni pé if the education sector is working, mo kí ẹ Yorùbá Space TV, mo rí ẹ bẹ́ẹ̀, mo ti lọ jí page ẹ wò, mo ti wo ohun tó post, o ti repost ìtawà ṣe ó dàbí Ọlọ́run bá wọn ẹ ṣáà bá wọn máa credit ẹ̀ ní táwọn management sọ nìyẹn pé láti iléeṣẹ́ Koikimedia ọ̀bẹ Elédùmarè máa fún ẹ ṣe. Kí ni reason tí bàbá late Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe sọ máa lọ kàwé ní nǹkan tó jẹ́ pàtàkì fún gbogbo wa, fáwọn tó wà ní era yẹn, gbogbo wọn ni wọ́n ti di governor lẹ́ni, lọ́ ti di politician. Ìyá wa good example ni we have enough education but government isn't encouraging. Okay, brother mi kan challenge mi, wọ́n ní Koiki hàn má sọ bẹ́ẹ̀, ìwọ náà ló nígbà tó dé Èkìtì orí oríṣiríṣi school, but in tó ṣẹlẹ̀ ní pé gbogbo school yẹn òun sọ láti ta pé ó wọnú lé o, but bó ṣe ń rá àwọn ta building yẹn kò likely pé àwọn school yẹn máa ṣiṣẹ́ dáadáa bó ṣe jẹ́ kó ṣiṣẹ́, which is true. Mo kí Yẹmí Fátókí Lagos Island, àwọn ti Lagos Island ti pè mí, wọ́n náà máa ṣe meeting lọ́la, mo ti ní tó bá ń ṣe meeting kan pè ní kínkí wọn. Wọ́n ní our farmland are sold to foreigners. Kí ni wọ́n ṣe ń ta ilẹ̀ tó fi ń dá oko? Kí là ń tà fún China fún? Kí là ń tà fún India fún? Kí là ń tà fún àwọn àjòjì fún? Ṣé àwọ̀ ò náwọn expert tó lè bá wa ṣiṣẹ́? Bàbá wa Rasheed ní lack of infrastructure and the linkage between agriculture to other sector. Bàbá yìí ó ní brain, because mo ti jẹ bread láàárọ̀ yìí, ẹ jẹ́ ká wo ohun tí mo jẹ láàárọ̀ yìí. Ṣé nǹkan àgbẹ̀ wà nínú kan tí mo jẹ láàárọ̀ yìí? Tàbá dẹ̀ sọ agriculture, a máa sọ kò ń ṣe àwọn màálù táwọn ń jẹ nísìn, àti ní kẹ́yìn jẹ àwọn màálù yẹn mọ́. Ìgbà táwọn bàbá Awólọ́wọ̀ ń ṣèjọba, wọ́n náà lọ sí àwọn ibì kan láwọn ìlú kan, wọ́n lọ kó àwọn irú màálù tó yẹ kó máa sìn, àwọn màálù tó níwo tíyàn máa extract milk, ìyẹn ayọ oríṣiríṣi nǹkan kúrò lára ẹ̀. Búrẹ́dì tí mo jẹ lénìí, mo jẹ omi ọbẹ̀ àti ẹran ègúfe. Tí a bá wo ilẹ̀ Oòduà láàárọ̀ yìí nísìn, ṣó jẹ́ kí oúnjẹ máa wọ́n ní gbogbo southwest? Ṣó jẹ́ kí oúnjẹ máa wọ́n? Ẹ ṣé gan ni ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa, ẹ bá mi double tap kẹ́ bá wa gbé ètò ilé ọ síbi tó yẹ kó lọ. Wọ́n ní education is not matter. Ṣé ó jẹ́ kí oúnjẹ kó jẹ́ nǹkan tó máa wọ́n? Why tó ń jẹ́ ṣe wọ́n lénìí? Ìjà wo brother wa kan béèrè lánàá, wọ́n ní Mr. Koiki tá bá gba interface gbà ìtàn ní Argentina lọ́tí ló ń kọ́ àwọn màálù yẹn wá, ẹ ṣé gan ni bàbá wa. Wọ́n ní I was trying to write that fertilizer soil are used for housing business instead of farming. Mo get it.
pé wọ́n lò fún housing instead of farming. Why ẹ ṣe gan ni bàbá wa ẹ káàbọ̀ sórí ìkànnì náà? Why tí Nàìjíríà, ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí YouTube, internet ẹ̀ ló ń lọ tó ń bọ̀. Ṣé ní Nàìjíríà dàbí tí bá ṣe fẹ́ lọ síwájú ó ń fà wá sẹ́yìn? Ó dà pa àwọn alágbẹ̀ tí wọlé o, Ems Farm, iṣẹ́ táwọn ń ṣe lélẹ̀. Wọ́n ní skill training and education is another education area we need to look into. Ẹ mọ̀ pé mo sọ lẹ́ǹkan, because in tó mú bàbá wo lọ́wọ́ lè sọ pé kí gbogbo èèyàn lè kàwé. Lára ìwé tá bá kà á lè fi ṣe security. Aláwọn gọ́vnà lè ní nísìn wọ́n kàwé àbí wọ́n kà, wọ́n kà. But ǹjẹ́ wọ́n ń lo ìwé yẹn láti fi ṣe ètò ààbò fún wa? Tá bá sọ láàárọ̀ ìnísìn ìwọ̀nba wa tá wà lórí platform àpọ̀ náà ká tẹ̀sọ́ pé àwa 1000 èèyàn mélòó ló rẹ́dì láti ṣe security tó bá sọ pé lẹ́ni o a fẹ́ defend ilẹ̀ káàárọ̀ òjíire ilẹ̀ Oòduà southwest. How many of you would like to do security? I raise my hand to protect our people within the farm. Tá bá sọ pé a fẹ́ ṣe security lẹ́ni èèyàn mélòó ló wà? Kò ń ṣe dandan pé kẹ́ ẹ fẹ́ ṣe o, èmi lèmi ní mi máa ṣe. Ta ló tún máa support? Ta ló náà mo kí àwa Esther Iwetuga JP ọ̀nàlà òun náà I will do it. Okay, wọ́n máa sanwó fún wa, kò ṣọ̀fẹ́ o, kò sí ọ̀fẹ́ ní àárín, kò sọ̀fẹ́ ní ìlú òyìnbó, a fi ṣe security yẹn wọ́n máa sanwó ní o. Sókè lè bá mọ̀ èèyàn mélòó ló máa ṣe security? Dáre náà máa ṣe, Stephen náà máa ṣe security. Ṣé wàá mọ̀ pé security pé oríṣiríṣi? Bámidélé Aliyu náà máa ṣe security. Rasheed ní I can do it. Limited knowledge and equipment for farming area, barriers, Ìyàwó Christina. Academy now máa ṣe security. So everybody is ready to do security. Ṣé wàá mọ̀ pé nínú education security kò oríṣiríṣi? Èèyàn lè jókòó síbi tí mo jókòó sí kó máa fi drone kó máa fi monitor hectares of land. Ta ló ń lọ níbẹ̀, ta ló ń bọ̀, ká tó wá deploy àwọn tó máa lọ máa wo ta ló ń kọjá lọ yẹn. Ṣé ká bẹ̀rẹ̀ láti Lagos State? Ṣé Babájídé Sanwó-Olú wọ ọmọ ilé tá à ń sọ yìí ni? Ṣé Gọ́vnà Dàpọ̀ Abíọ́dún wọ ọmọ ilé tá à ń sọ yìí ni? Ṣé Ṣèyí Mákindé engineer ṣé wọ ọmọ ilé tá à ń sọ yìí ni? Adeleke ti Ọ̀ṣun State Gọ́vnà ṣé wọ ọmọ ilé tá à ń sọ yìí ni? Oyèbánjí ti Èkìtì ṣé wọ ọmọ ilé tá à ń sọ yìí ni? Ondo Ayédátiwa ṣé wọ ọmọ ilé tá à ń sọ yìí ni? Including Kwara and Kogi, even though a mọ̀ pé Britain ṣe jìbìtì gbé Kwara Kogi gbé lọ sí north, wọ́n ní north central àbí north whatever, ilẹ̀ Oòduà ni, ilẹ̀ káàárọ̀ òjíire ni. There is, ẹ má bínú òyìnbó ń wọlé díẹ̀díẹ̀ kò jẹ́ kó òyìnbó máa wọlé. There is an hidden agenda, kò ń ṣe lémi, hidden agenda láti jẹ́ kí ilẹ̀ tá ń pè ní ilẹ̀ Oòduà, ilẹ̀ káàárọ̀ òjíire, àwọn ọmọ ìranmọ aládé, àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ Yorùbá. There is an hidden agenda to destroy us. And the only way tó fi lè destroy wa ò ní pé ká má lè gbin nǹkan tó máa lọ sẹ́nu tàdé má tà tá má jèrè. Ẹ̀gbọ́n tí mo sọ, agenda kan wà, kò ń ṣe ní agenda yẹn, kò ń ṣe 5-10 years ago, kò ń ṣe 20 years ago, kò ń ṣe 60 years ago. Agenda yẹn ni pé àwọn tó wá sórí ilẹ̀ yẹn wọ́n rí gbogbo tí ọba tó ní Elédùmarè tó ní wá tó fún wa, wọ́n wá lo gbogbo ọ̀nà pátá. The first thing is that destroy our education. Because bá ṣe ń sọ̀rọ̀ nísìn, àwa tá kọ̀rọ̀ra wa enlighten díẹ̀díẹ̀ la accept tí mo sọ yìí. Majority àwọn tó wà enlighten tá máa rò pé wọ́n kàwé òun làwọn tí mo dárúkọ. These are the people operating the Yoruba land on our behalf in the southwest of Nigeria. Our governors, our deputies, our senators, our House of Reps. Why to prove difficult láti lè fún wa ní security, ká empower àwọn èèyàn wa,
ká dẹ̀ wá sọ pé ní gbogbo ta ṣì ní for now a fẹ́ face farming business ní gbogbo southwest 24/7 7 days a week 30 days 365 days all manners of farming bó ṣe ń gbìn kan káwọn kan máa ṣe research káwọn kan máa ṣe security káwọn kan máa drive káwọn kan everything you can think of ká máa produce. Yoruba Space TV ní the resources we have attracted the colonizer to us and that brings us to where we are today. ó ti Ọlọ́run jẹ́ kó sọ̀rọ̀ tán. Now à ń pariwo Britain ìyà jẹ Britain làwọn náà fi wá sísàlẹ̀. Èmi ò rò pé yà ń jà wá. No, àwọn kan máa ń sọ pé yà ń jẹ wá nínú ìyà ò tí ì jẹ wá. I don't think so. Britain tèmi lọ gbé tí àwọn èèyàn sì ń lọ tí bàbá wa kábíyèsí olúwo lọ sí Canada tán ní Canada is the best. Àṣé kábíyèsí náà ní passport tó yàtọ̀ sí ti Nàìjíríà. Purpose of his travelling was to go and renew his passport for another 10 years. Tó bá dé nísìn wá criticize Islam, wá criticize ìṣẹ̀ṣe, wá criticize this, but while in Canada he dare not do so. Ṣé mo ti tàbọn? Wọ́n ní ṣe bẹ́ẹ̀. Ibẹ̀ kan mo fẹ́ lò lọ. Mo fẹ́ dúró lórí farming because òun ní ìpìlẹ̀, òun gangan ní ayé, because ẹni bá rí oúnjẹ jẹ orí àpé láti ṣe oríṣiríṣi nǹkan. Ẹni tó rí oúnjẹ jẹ náà orí ẹ̀ lè má pé o, ó lè fi ṣe àwọn nǹkan tí kò jẹ́ kó ṣe. Our creator did not create us to suffer. Whatever you want to call it, bó ṣe dá wa sáyé, I don't want to know. Èmi ò mọ history yẹn. But ṣé wọ́n dá wa sáyé pé ká wá jìyà ni? All our government are so selfish. Bàbá mi Lukman. Dá mi lóhùn mọ́. Ṣé ó ti sú wa ni? Ṣé wọ́n dá wa sí ayé yìí, ayé tá wà yìí? Àwọn òyìnbó tẹ̀ rí yẹn náà. They were living in a very abject poverty. Ṣé mọ̀ pé nígbà tó wá sí South, tó wá sí Africa, a gbọ́ oríṣiríṣi pé àwọn náà kú rẹpẹtẹ because mosquito jẹ wọ́n oríṣiríṣi, but they survive. Baba mi Rashid ni yes, it is an error by the British colonists to count Kwara and Kogi among Middle Belt region of the state. France lẹ́ni gbogbo tí wọ́n lò ní Benin mo lè sọ pé gbogbo ẹ̀ but half of it is coming from France. Wọ́n jẹ́ kó produce anything níbí báyìí. The same thing in many African countries, but let's focus on Nigeria. Ṣáwa ló jẹ́ kí wọ́n máa supply nǹkan fún àbáwá ló yẹ ká máa supply nǹkan fáwọn èèyàn. Bẹ́ẹ̀ni, kábíyèsí with a Canada passport. Interesting. I'm sure pé iná máa fẹ́ Canada passport if it's possible. Mo kí bàbá mi Délé Bravo. Ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ tí ń darapọ̀ mọ́ wa. Ẹ bá mi share. Why is the farming sector destroyed? Tinubu has done a full 4 years as far as I'm concerned. Tenure ititan. How many people agree? This tenure is completed. Ẹ jọ̀ọ́ tẹ́ bá ní statistics yẹn, èló ni Aṣíwájú Tinubu ló ní kó invest sínú farming sector ilẹ̀ southwest of Nigeria. Roughly, tẹ́ bá lá idea, mo kí Pastor Mo ẹ káàbọ̀. One, that one is not supposed to be Oba at all. Let him stay in Canada. Ọmọ tó dé láìpẹ́ yìí, return ticket lọ́lọ́. How much has President Bola Tinubu invested in agric? Many times before the late MK Abiola, we heard that he invested so much in agric or farming in the north. Kí ló dé tó ṣe gbé project yẹn lọ sí north? Ṣé àláwọn tó lè ṣe ní southwest ni, or MKO was looking for favor from the northern part of Nigeria and he invested so much in farming in the north compared to what he has done in the southwest? Not that he didn't do other business or other trade in the southwest, but the farming was not much when MKO was alive. Ó dà gbóyàn kan ti fi darapọ̀ mọ́ wa lórí TikTok. Mo gbádùn yín o, ìyá wa Christina.
wọ́n ní we are the producer and should be the supplier. Prince ẹ ti darapọ̀ mọ́ wa. Wọ́n ní it is because he believe in one Nigeria. I hope Tinubu is not doing the same mistake. Ẹ bá gbóhùn sókè Prince à ń gbọ́ yín sà. Adúpẹ́ fọlọ́run wẹ́dà yẹn dáadáa èyí tí mo wá jókòó síta mò ń gbatẹ́gùn níwájú ilé mi níjẹ̀bú òde báyìí. Ọlọ́run agbára bàbá fún agbára Ọlọ́run. Àmín àmín. Ṣẹ́rí Mr. Koiki mistake tí àwọn adarí ilẹ̀ Yorùbá ti ṣe látẹ̀yìn òun ló fà wá sẹ́yìn. Ẹ má parọ́ fún yín. Bàtà ń dàgbà láti around 1993 tàbí kéré nígbà tí bàtà ń grow up bọ̀ kò sí nǹkan tó ń jẹ́ ata Fúlàní àbí ata amálà àbáta kìíní kan ata ilẹ̀ Yorùbá láti lọ́ fi grow wa up. Ẹ understand? Mo gbádùn yín àtàwọn tó wà lórí ètò. Èmi ní ẹ̀gbọ́n tó lọ ṣe fáàmù ńgbà yẹn ó máa ń gbin watermelon àti good melon nígbà yẹn. Ìgbà yẹn tó wọ́n máa sọ so àwọn Fúlàní yẹn wọ́n ti ń grow up fúngbà yẹn díẹ̀ wọ́n máa ní àwọn bòròró wọ́n lọ bà oko wọn jẹ́. Ẹ̀gbọ́n yẹn kúrò lẹ́kọ̀ọ́ láti Èkó lọ sọ́yọ́ state láti lọ ṣe farming kò rí nǹkan kan mú padà bọ̀ torí pé àwọn màálù pa gbogbo ẹ̀jẹ̀ ni wọ́n jẹ́ kó lùsì ni wọ́n jẹ́ kó ní nǹkan kan mọ́. Ẹ understand? So tọ́ba máa sọ ọmọ aníbọ́yá àwọn Yorùbá ọ̀hún lè ṣoko wọn lè ṣẹ́ nìsín ilẹ̀ tí àwọn mọ́là tí àwọn Fúlàní fẹ́ fi ṣoko dà síbi tẹ́ pé jẹ́ sáàtì ní tẹ́ pé gòkun wù mí bẹ̀ kémi tó tráfù rárá mo stay ní north dáadáa ẹ understand mo máa ń lọ síbẹ̀ fún business dáadáa tó dẹ̀ sí kankan. Ẹ bọ̀ wọ́n sọ pé wọ́n ní ilẹ̀ tó pọ̀ dáadáa wọ́n náà nílẹ̀ yìí tá gbọ́ nìyẹn mi ò dé bẹ́ẹ̀ rí wọ́n náà ní ilẹ̀. Ẹ̀sà ó nílẹ̀ bọ̀ sí ilẹ̀ yẹn ṣó ṣe di nǹkan ẹ bèrè lọ́wọ́ anybody àwọn tó bá ní mo kíyàn tó bá Bash Adéwálé káàbọ̀ sà ẹ bá pín ètò yìí. Ẹ bèrè lọ́wọ́ wọn. Gbogbo nǹkan tó lọ pé àwọn ogun yẹn tí omi ni ẹ lọ bèrè ọmọ ń wẹ̀ tiẹ̀ ni but nǹkan tó máa gbé gbogbo kinní yẹn àwọn tó jẹ́ leaders ilẹ̀ Yorùbá ti wà slack jù wọ́n jẹ́ brain wash wọn títí gbogbo ọ̀tá aláṣà tẹ̀ ẹ̀kọ́ fún wọn lẹ̀ Yorùbá wọn gbé lọ sí north. Bàbá máa sọ ọba ń rí wa nílẹ̀ wíwí àti ọpọlọ wa ò pé nílẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ ń wo everything wọ́n dẹ̀ bá wo everything jẹ́. Wọ́n wo everything wọ́n bàjẹ́ mo kí n Kwara blog àfojúpayẹ́rẹ́ ẹ káàbọ̀. Wọ́n gbọ́ gbogbo ẹ̀ lọ sí north. Kò sí nǹkan tó lè ṣe nílẹ̀ Yorùbá nígbà táwọn akéré tí mò ń sọ yìí kò sí nǹkan tó ń jẹ́ atamálà. Ṣé ilẹ̀ yẹn ṣé kò sílẹ̀ yẹn mọ́tò lè fi gbin àwọn tomatoes yẹn ni but àwọn Fúlàní máa ti sọ fún wọn. Many people ló ti pa náà. Gbogbo àtàwọn sọ yìí gbogbo àti mò ń sọ yìí ọmọ Oòduà mo kí àwọn tó ti fa sẹ́yìn nǹkan tí ò tiẹ̀ ṣó sí ti táǹkọ́. Ó dà á ti dárúkọ àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a rí pé ó jẹ́ problem. Kí ni àwọn problem tá à ń sọ yìí ṣé àwọn gómìnà wa ṣé wọ́n rí ni kò sí nǹkan tí local government máa ṣe ẹ má máa dárúkọ local government will exist nínú south west so tabaka Tinubu ń ṣe lórí ọ̀rọ̀ ètò ààbò fún àwọn farmers wa ní south west gẹ́gẹ́ bí ẹni tó wá láti south west àti pé ṣé tenure yìí ó sì lè rí kankan ṣe lórí ètò ààbò fún farming mo ń gbọ́ yín sà ká tó wá jẹ́ kí bàbá Balógun bá wa sọ̀rọ̀. Ẹ má bínú sà èmi ṣe rí everything ṣe ń lọ nílẹ̀ Yorùbá ẹ wọ́n dà sáà èmi ò rí aṣíwájú ó lọ síbẹ̀ torí ọmọ Yorùbá. Ẹ̀yin nìyẹn àwọn ará APC ò ní gbà bẹ́ẹ̀ fún yín o ẹ sọ pé ẹ̀yin ò gbà bẹ́ẹ̀. Torí pé àwọn lè gbọ́ tọrọ náà ni Nàìjíríà kì í fẹ́ gbọ́ tọrọ. Ẹ wọ́n dà sáà Nàìjíríà kì í fẹ́ gbọ́ tọrọ ẹni tó máa parọ́ fún ni Nàìjíríà máa ń gbọ́. Àwọn lè gbọ́ tọrọ. Ẹ wọ́n dà sáà nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yẹn pẹ̀lú everything ṣe ń lọ yẹn steady body tó máa ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tó ẹ wọ́n dà sáà nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yẹn ẹ wò dáadáa lójú ti láàrin mi àti yín ṣé aṣíwájú lọ síbẹ̀ torí ọmọ Yorùbá. àmọ́ bí ẹ wọ́n lọ àbí wọ́n lọ ẹ bá wa mute ẹ má ti sá lọ mo mọ̀ pé ẹ bá wa mute síbẹ̀ bàbá Balógun ṣé ẹ fẹ́ defend tí Prince sọ gbogbo ẹ tó bá máa dá sétò orí TikTok láti fi gbé yín wọlé mo ò fojú pẹ́rẹ́ lẹ́ẹ̀kan sí Kwara blog báwo ni Kwara ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ bá wa comment ṣé gbogbo ẹ ti settle down bàbá mi Balógun ibi tẹ́ fẹ́ gbà wọlé yẹn mo fẹ́ kẹ́ gbé láti ibi tí Prince ti sọ ṣé aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ síbẹ̀ torí tiwa torí ètò àbòdá gbé dání sórí program lẹ́ni famine ni
àìtí búyàn kankan à ń búyàn mọ́ níbí báyìí tó bá yẹ pé gbà kan ni màá ti ní the bomb bastard ṣé tí aṣíwájú lọ fún yẹn lórí tiwa ní àbí bí a ní second term láṣíwájú ṣe fi máa ro ọ̀rọ̀ famine torí àwọn àgbẹ̀ wa àwọn ìyá wa wọ́n ń bínú pé nǹkan àgbẹ̀ yóò dé kò dé Amẹ́ríkà tó àwọn ọmọ Yorùbá ń bẹ l'Amẹ́ríkà ní Brazil wọ́n ní obì ní Brazil ó wọ́n bí kí ló ń dálẹ̀ lọ obì dẹ̀ làwọn bàbá kan fi ṣe gbogbo tó fi ṣe tó fi fẹ́yàwó tó fi bímọ bàbá mi Balógun ẹ bá wa gbóhùn sókè sà. ẹ ṣé gan ni sà mo dúpẹ́ lọ́wọ́ yín in fact mo tiẹ̀ wá sókè láti dúpẹ́ lọ́wọ́ yín àti ààrẹ bàbá wa Sunday Igboho. ààrẹ gbogbo bẹ́ẹ̀ ṣe lọ sí káàkiri ni wọ́n wò online náà kí wọ́n lọ sí ìbéèrè tẹ́ bí mi yẹn ṣẹ́rí Tinubu olóṣèlú ni and àdèmọ̀ pé ibi tó wà yẹn kò kí ṣe fún Yorùbá nìkan ẹ̀yà káàkiri pọ̀ Fúlàní Haúsá Tápà orílẹ̀ Ìgbò bí ní ogun àpòwọ́pọ̀ ń bẹ̀ tán sunkún sí lọ́rùn now tẹ́ bá rántí nígbà tí wọ́n ṣe reform nípa tax ẹni pé rate tí wọ́n gbé sí yẹn ó fẹ́ try láti máa ṣàwọn kankan but gbogbo la rí bí àwọn nọ́ọ̀tì yẹn àwọn Haúsá Fúlàní bọ́ ṣe dìde tí pé láyé wọ́n bá fà wọ́n bá pò but tí wọ́n bá dẹ̀ fẹ́ ṣe é kọ́ bá ó ṣàgbà fún wọn ó rí ìdíje díẹ̀ fún wọn because ní north wọn ò ṣe kankan wọ́n kàn máa ń dúró gba monthly allocation federal allocation lọ́ fi ń ṣe so tó bá fẹ́ gbé ìgbésẹ̀ kan tó lágbára jù àwọn ará north wọ́n máa dà láàmú gan so ibi tẹ́mi rò ní personal faramlele yìí pé bóyá tó bá ṣàṣìṣe ṣe tó máa fi wọ second term wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ṣe nǹkan tó tẹ́wà fẹ́ gangan bí wọ́n báyìí sí nǹkan táwọn tẹ kí ni kọ́tà ẹ má bínú I don't want to know whether you are in support of a movement or not kí lẹ́yìn rò kó fẹ́ wá ṣe ní second term yẹn. I am 100%. Kí lẹ ṣe fún second term to yeah. Because agbọ́dọ̀ no clarity tó fẹ́ ẹ mọ̀ pé àwọn kan ní olóṣèlú ni bẹ̀ṣẹ̀ sọ nísìn ondọ́gbọ́n kódà àwọn kan tẹ̀ ní kọ́ńdú ó máa fẹ́ kú ọlọ́ọ̀ bàbá yá dìde dáadáa but second term yẹn táwọn èèyàn máa ń sọ second term yẹn kò yá wa kan kí ni reason tá a ṣe gbọ́dọ̀ dóde second term àti pé kí ló fi wá ṣe gan ní second term. ẹ̀yin ìkọ́ tẹ̀mí fi ní pé bóyá tó bá wọ second term yẹn ó lè wá ṣèfẹ́ mi because ìgbà yẹn kò ní àbíṣe kankan máa kó tún fẹ́ contest fún election mọ́ ìkọ́ tẹ̀mí tún fi nìyẹn torí àwọn ẹlòmíì wọ́n máa wà ní first time wọ́n máa fẹ́ máa pẹ́ láti jẹ́ kọ́ máa lè rí vote àwọn aráàbò míì láti lè jẹ́ kó gbọ́ fún ẹlẹ́ẹ̀kejì tó bá dẹ̀ sí ìṣe wọlé sí ẹlẹ́ẹ̀kejì kò sí bẹ̀rù mọ́ kò sí physically kéde ẹ bá mi mute ẹni ẹ ń obstructing so tó bá fi lè wọlé ẹlẹ́ẹ̀kejì. ẹ tó wọlé ẹ bá wa mute ẹ ká ti wọlé bẹ́ẹ̀ yẹn bá wa mute. It's okay mo understand ẹ mọ̀ kó àwọn fóònù yẹn tẹ́ẹ̀ bá ti lo Samsung 25. ìkọ́ tèmi gbà ní now bí mo ṣe ń sọ lọ ìkọ́ tèmi gbà ní èrò yẹn tó bá yẹ kó wọlé lẹ́lẹ́ẹ̀kejì ni ó lè wá ṣe kí ẹ̀kọ́ tá a fẹ́ ọ̀bọ̀ ikọ́ tí mo ṣe wá sódò gangan ìgbà tí mo rí àwọn fídíò yẹn tí mo ní báyìí ó bà mí nínú jẹ́ púpọ̀ torí Kwara ni mo ti kàwé ìgbà tí mo dẹ̀ wá nílọrin gbà yẹn mo mọ àwọn ọkọ tó wà ń bẹ̀ àwọn ọmọ Fúlàní yẹn in fact wọ́n ti take over gbogbo tẹ́ bá rí Yorùbá kan ó máa ní blood Fúlàní ṣáàdì nìkan tí mo tún wá notice bẹ́ẹ̀ nìyí àwọn local government tí wọ́n wà ní under emir lọrin àwọn ilẹ̀ Yorùbá tó wà bí jẹ́bà gbogbo àwọn agbègbè yẹn tó yẹ pé wọ́n ti fún wọn ní láwàní àti ọ̀pá kọ́ máa dé láwàní tí wọ́n gbà tó yẹ pé láyé Yorùbá láwọn tó yẹ pé wọ́n fi owó tí yẹ kó máa ní àdúgbò wọn dé méjì wọn owó yẹn wọn fún àdúgbò wọn ṣe wọ́n á fi àyè jẹ wọn torí pé wọ́n ṣì géèmù pẹ̀lú ìpàlà àwọn pé wọ́n gbà fún wọn ní Sókótó ní Fúlàní. so àwọn kìíní àwọn gbogbo àdúgbò yẹn yíya jẹ wọn gbọ́ ní gbogbo bẹ̀ yẹn àti so kí ló lè solve problem ìyà yẹn ìyà tẹ́ ń sọ yìí kí nìkan tó lè solve problem ẹ̀. mo ní kí nìkan tó lè solve problem ìyà tẹ́ ń sọ yẹn ní gbogbo agbègbè tẹ́ ń sọ yẹn.
ṣe sọ̀rọ̀ báyìí sì kò lè ṣe o tó bá wọlé ní second time ló lè ṣe bẹ́ẹ̀ wọ́n máa kó sínú rédíò káàkiri lọ sórí tí wọ́n máa náwó nǹkan tó lè fi ṣe nìyẹn wọ́n kàn máa ṣe ọ̀dàrí alignment. dáadáa òun fẹ́ jẹ́ kí because mo yẹn school lọ mo kọ come across ìgbà tó ti jẹ́ ọ̀rọ̀ Yorùbá ẹ̀ ó mú mi láti dá sí gidi kan ṣó ti yẹ yín. àgbọ̀yé sì dúró lé lórí a ní ṣe Tinubu ó máa ṣiṣẹ́ lórí farming fúnlẹ̀ Yorùbá wọ́n ní kò lè ṣe wọ́n ní because kò ń ṣe ní Yorùbá nìkan ló dìbò fún bọ́ ẹ jẹ́ kásárì kan tó ń bọ̀ láti Kwara because ẹni tó jẹ́ ẹni sùúrù Prince ẹ jẹ́ kásárì kan tí Kwara blogging. ẹ ṣe gan Mr. Koiki wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan tí èmi ò lè ever accept reason lele tí mo fi lè accept ẹ ní ó dìgbà tí Tinubu bá tó lọ sí second time kó tó lè rí tọmọ Yorùbá rò gbogbo wa wà láyé náà àdẹ̀kí sọmọdé ìgbà tí Buhari wà ń bẹ̀ ó focus lórí you are doing rubbish it don't make any sense ìgbà táwa kéré Nàìjíríà ò rí báyẹn. ọ̀dà Prince ẹni sùn nítorí pé network ti ń dá náà Kwara blog ń sàn kankan níbí báyìí ọ̀rọ̀ yẹn tó fẹ́ yé mi mọ́ wọ́n ní we are truly grateful that Kwara State is currently peaceful thanks to the effort of the state government ìyẹn gómìnà tibẹ̀ and security agency. The situation is under control. We pray that all other challenges we are facing will be resolved soon. Ṣé Ìlọrin yàtọ̀ sínú Kwara ni because ìgbómìnà yẹn yàtọ̀ Kwara block kí ló ń ṣẹlẹ̀ ní gbogbo axis yẹn yes ibìkan lè wà okay but àwọn news tó ń jáde láwọn ibìkan ní Kwara yẹn ṣe ló dàbí pé wọ́n ní ó ń le èmi kan mo sọ àná lánàá tẹ́ bá lọ wo Sahara Reporter fídíò kan jáde kódà fídíò yẹn ni wọ́n flag down lórí TikTok wa láàárọ̀ yìí pé mo sọ pé wọ́n pààyàn mẹ́ta ní Kwara State maybe Kwara dẹ̀ ti wá calm mo kí bàbá wa Lamidi Mr. Ademola ni they are even guessing maybe Tinubu will favour Yorùbá wọ́n ní wọ́n guessing ni so kò likely pé Tinubu lè favour ọ̀gán tó bá di second term. Now let's come back to the reality. What is the reality? The farmers in the southwest won't struggle day in, day out. In the last 25 years, I'm not capping Tinubu now, I'm not capping Buhari, I'm saying from 1999 till date. And the reason are there, Taba Lowo track record southwest. In mélòó ni a export from the produce tó ń jáde nínú ilẹ̀. Los America, Canada, Europe, Asia, Africa. Yes, àwọn kọ̀ọ̀kan jáde àlèparọ́. But we're talking about the capacity now, the tone of what we should expect. Ṣé bó jẹ́ kó máa grow lọ sí ni? Ṣé ó ń grow sí ni àbó decline in the last 25 years? Ẹni tó wà ní famine ní 1999, ṣé wọ́n ṣì maintain famine yẹn títí dìsín? Àwọn tó join famine ní 5 years after, ṣé wọ́n ṣì ń ṣoko yẹn àbí wọ́n ti exit? Àwọn tó join after 10 years títí di wákàtí. Now that we are saying that we have a Yoruba president, because a Yoruba president indirectly, but it's also working as a Nigeria president. Why is it proving difficult to support the governors, to encourage financial support for the farmers in the southwest, to encourage good road network out of the farm, and then most importantly, to make sure that our farmers can go into the farm and come back out alive, quote and unquote, in the last 3 years, because ìjọba yìí nísìn àti wà ní the 3rd year. It's nísìn. You cannot talk about anything Tinubu is going to do right now. He's going to travel for medical, he's going to go to Japan, Brazil, and tell us everything is fine, but we know that is all lie. Next year will be campaign for election. There is nothing going to happen in 2027. Election is about February. The question now is, for those of us that believe in the exit of Nigeria, what needs to be done now? One Igbomina land is different from Ilorin. Eshegon for the correction. Let's hear from Alan Smith. Alan Smith, no Wale. So these are going to be, want to go and fact check how much he gave to the governor. Baba Fatai Ajile Yeni Koiki, you cannot sit here when Tinubu is pumping money to your governor and your governor are pocketing the money. I don't know. Ṣé Tinubu fi owó síta
Why then are we having poverty in Yoruba land? Why should we see people that cannot have 3 square meal? Why? Kilofa, Mr. David Batty ready. I can hear from you. If not, I go straight to Dr. Alan. Kagbon down of Ibawa so. Eba Bonsoke, Dr. Alan. Hello, Ekweto, Mr. Koiki. Ọ̀bẹ̀lẹ́dùmarè ló ń tó kò ń ṣe mi. Ọgbọ́n mi ò lè tó. Àfẹ́ ìtẹ̀tí wọlé bá ẹ̀yin ní dókítà lẹ́gbẹ̀ẹ́ ẹ kàwé dáadáa. Ṣé rí gbólóhùn kan tí mo kàn fẹ́ ká mọ̀ ní wípé ṣé rí mi ò oppose Oòduà nation. Okay. And ẹbí United Kingdom mò ń gbé ọmọ Yorùbá àtàtà èdè tá à ń sọ ni mo fi qualify o but ọmọ Oòduà ni mí Oòduà nation. Ṣé rí àwọn kan tá à ń sọ ẹ jẹ́ ká jókòó ká ro kíní ìjìnlẹ̀. Okay. Nigeria is a sovereign nation. There's no doubt about Kí it. president kàn dé declare nípa pé kí ẹ̀yà kan máa lọ ẹni tó máa ṣá ní búlẹ̀tì nípa kan ti wà lẹ́yìn ẹ̀. Okay. Kì í ṣe orí Yorùbá nìkan ló ti ń jọba. Ẹ má jẹ́ ká fi ojú ìjọ òun wò ó níbi tí ọba kan ti pàṣẹ wá. Constitution ló ń govern wọn. Okay. Ló ń govern wa ní Nàìjíríà. Okay. And anything tí president bá máa ṣe ó ń láti pass straight through Senate àti House of Assembly or whatever kìíní kó tó di wípé anything ṣe. Okay. Ẹlẹ́yàmẹ̀yà ló ní Nàìjíríà. Okay. Fact kan tí mo fẹ́ ká mọ̀ ni wípé ọmọ Yorùbá àtàtà ọmọ Oòduà ni President Bola Ahmed Tinubu. I'm not a politician. No, I need to defend yẹn. Go straight to the point. There is no need to defend that. All right. Jẹ́rí nǹkan tèmi fẹ́ fàyọ ni wípé kò easy rárá láti jẹ́ wípé kí orílẹ̀-èdè kan kí ààrẹ orílẹ̀-èdè kan kó dẹ̀ pín orílẹ̀-èdè Nàìjíríà tó wà indivisible. But kíní kan tí mo jókòó tí mo mọ̀ ni wípé President Bola Ahmed Tinubu ó ti fi àyè lẹ̀ fún àwọn gómìnà wa. Àwọn èèyàn wa ló ní jẹkújẹ, àwọn èèyàn wa ní òdá, àwọn gómìnà wa torí nǹkan tó ń jẹ lókè yẹn. Ẹ jẹ́ kí n fún yín ní example. Ó dàrọ̀ ọlọ́pàá sílẹ̀ wípé ká lọ ṣe state police. It went down the drain. Ẹ jẹ́ ká clarify ní yẹn sir. There's nothing like pé ó ní kó lọ ṣe state police because it is not yet passed in the House and the Senate. So pé kó lọ ṣe state police yẹn is not something that governor kan máa dìde pé ó lọ ṣe state police. Wọ́n lè ṣe àwọn local security o. But ẹ má ẹ̀ka confuse àwọn èèyàn wa. There is nothing like pé Tinubu ní kó lọ ṣe state police. Mo kárí ọ̀rẹ́ mi. Mo kàn fẹ́ ká yọjú bẹ́ẹ̀ yẹn. Ẹ wá wo ibi tí a bá Àmọ̀tẹ́kùn dé. Ǹjẹ́ àwa fúnra wa gan a implement Àmọ̀tẹ́kùn yẹn nípa ọpẹ́lọpẹ́ Akérédolú. Ǹjẹ́ okay kí n tún bọ́ tẹ́sí bẹ̀ yẹn ǹjẹ́ Sanwó-Olú tó jẹ́ bákìnì Tinubu ǹjẹ́ wọ́n support Àmọ̀tẹ́kùn at the beginning ní Lagos State àti pé kí ló dé tó ṣe support ẹ̀. Okay, ṣe rí gbogbo nǹkan tẹ̀mí and Tinubu lè ti di president nígbà yẹn. Koiki ní sùúrù bàbá mi London ni mò ń gbé tèmi àti ẹ náà tó jẹ́ wípé àjọ wà lájò. a ti sọ yẹn dádì lẹ́ẹ̀kan a ti sọ yẹn sà. Now sórí nǹkan tẹ̀mí fẹ́ sọ ni wípé àwọn gómìnà wa ọ̀pọ̀lọpọ̀ wọn ó yẹ ká fà wọ́n ní ṣòkòtò ó yẹ ká bá wọn sọ̀rọ̀ wọ́n fún wa ní anthem wọ́n ṣe rí Tinubu kò tó bẹ́ẹ̀ mo dẹ̀ ṣe ń rí maintain ẹ̀ mo ń repeat ẹ̀ pé kò lè dédé pín ìjọba bẹ́ẹ̀ yẹn but abẹ́lẹ̀ ó ní mo ṣe ń support restructuring from restructuring we go further and further and further and ẹ̀ máa ṣe òfin tó jẹ́ pé ó máa bá àjòjì wí gẹ́gẹ́ báwọn ṣe ṣòfin tó bá ṣèríà wí ẹni tí ó bá jẹ lẹ́dẹ̀ lọ́dọ̀ tiwọn àwa náà ṣòfin ni ẹni tó bá kó ẹran jẹ kó nǹkan tá a máa ṣe nìyẹn so restructuring yẹn láti máa wá move okay now ẹ raise our point kan pé kò easy láti jẹ́ kí ìjọba kan tó dé pé kó accept pé ká break away is a good fact but ṣèjọba ní right láti engage àwọn tó ń béèrè fún ìbéèrè yẹn. Even if he doesn't agree ṣé ó ní right láti engage wọn pé ẹ jókòó pẹ̀lú Biafra kí lẹ fẹ́ kó dẹ̀ má tì wá síwájú pé òun ti gbọ́ ìyẹn àkọ́kọ́ ṣó ní right láti jókòó pẹ̀lú Yorùbá àtàwùsá because kò ń ṣe ẹ̀yà kan ló lóun fẹ́ lọ kúrò nínú Nàìjíríà ẹ̀yà mẹ́ta ti sọ pé àwọn fẹ́ lọ even mẹ́rin ìjọ but ìjọba Tinubu nísìn ṣó ní right láti jókòó pẹ̀lú wa
pé bàbá Akíntóyè òun kọ́ ló máa jókòó ó máa rán committee ni ṣó ní right láti ṣe bẹ́ẹ̀ àbí kò ní right ṣé ìjọba ṣé constitution sọ pé kò lè ṣe bẹ́ẹ̀ àbí lè ṣe bẹ́ẹ̀. Koiki ó máa wà sectional ọgbọ́nlàgbà fi ń sá fún màálù. He is not the president of Oòduà nation. He is the president of Nigeria. No, kò ń ṣe fáwa nìkan ni mò ń sọ nísìnyí mo ti dárúkọ gbogbo àwa márààrún mo ò fi ṣe tàwa nìkan mọ́ báyìí yẹn mo ṣe ní Igbo Yorùbá Hausa ìjọ mẹ́rin. I mentioned 4. I am not speaking now for Yoruba now. I'm speaking for gbogbo àwa mẹ́rẹ̀ẹ̀rin yẹn kọ́ tó gbogbo àsínú conference room ká dẹ̀ deliberate kó dẹ̀ sọ pé that in another 6 months we will talk about it. You know, is it something that the president can do? I want to tell you this, my brother. Yeah. Out of all these sections, these regions you are talking about. Yes. I been need this Basha. Ó dà pa máa fẹ́ wọlé but ká máa sọ̀rọ̀ lọ. Koiki ní sùúrù sà ní sùúrù èèyàn section mélòó àwa àti Igbo nìkan là agitate àwọn mẹ́rin tó kù wọ́n agitate. Wọ́n agitate. Our evidence don't agitate because Ijo is also agitating. But let's leave it as even 2. Even if it's the 2, can the president set up a committee to sit with us? Yeah. For the president to have a listening here, it will go through the Senate. President kò ní right láti jókòó ti section kan. Okay. O kì í ṣe ọmọ àlè ó ń gbọ́ gbogbo tá à ń sọ. And I want to tell you something. Ìwọ náà wà Nàìjíríà mo ń wo fídíò ẹ̀ dáadáa pẹ̀lú olóyè Sunday Igboho. Okay. Ó sẹ́ni tó harass ibi ti bàbá because well, I mean, at the end of the day, Buhari did not harass us as well until an attack came in July 1st. Nítorí pé Fúlàní tí olóyè lọ lé ní Gàngàn. So Tinubu doesn't have the right to be chasing us up and down because in time she crime and I'm sure pé mo yẹn. So I don't have to be running out of Nigeria because it's so ìyẹn ṣe ta máa mú wá síbà. In tí mo ṣe ń béèrè tí mo fẹ́ padà sí lórí because mo rí pé gbogbo àjọ wà landed. Nobody's not against restructure tẹ́yìn sọ yẹn. But I'm still going back to the self-determination. Tagbedani. There's a campaign that has been going on before Baba Akíntóyè. I'm very sure everybody is aware of that. Kò ń ṣe Baba Akíntóyè ló bẹ̀rẹ̀ a máa pín Nàìjíríà. But the fact is that Tinubu, just like Buhari, has not responded to a letter. Ẹ̀dẹ̀ sọ ní sí pé kò lè respond. Now, tí Tinubu ò bá wá respond to that letter as an example, mo fẹ́ bi ní kankan by 2035. Yes, lórí ètò lánàá mo fẹ́ bi bí ẹ̀dẹ̀ wá padà gbọ́ àbẹ́ gbọ́ níbo ni expectation ni pé ilẹ̀ Oòduà ilẹ̀ Káàárọ̀ Oòjíire by 2035 10 years from now níbo ló yẹ kó wà? Where should we expect it to be? In a regional or a full autonomous independent country? Of course, we are expecting gẹ́gẹ́ bí ọmọ Oòduà àtàtà autonomous country ni. But a nation. So how do we get it is what you are saying now. Okay, Koiki. Yeah. A marriage solidified for 100 years will take a little bit of time to dissolve. I have to be frank with you. Okay, so I get para sorry points here. So your any suru mo love point I bring here because the marriage was solidified for 100 years and it will also take some time to dissolve it. How much time do we have? Can Tinubu do it within that 4 years? That's only saying if he returns back, because if he does not do it in the next 4 years, Emi will be in danger. I'm sure you are aware of that. Koiki, I want to tell you something. Do you know that we all Yeah. Tinubu is a politician. Okay. And most of them want politics in Okay. Hopefully pẹ̀lú gbogbo ohun tó ti ṣe nígbà ọ̀rọ̀ June 12 tó ti di wípé wọ́n fara wọn lẹ́pọ̀n wọn ṣe. I'm looking towards the second time. But àwọn tá a bá yàn sípò tó bá ń jù sí wọn jàn fẹ́ hàn. Tinubu a lè claim pé kò gbọ́ gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe pápá ìwọ Koiki you are the media director. ní gan gbọ́ títẹ́ ọ̀tọ̀ ní bá ti gbọ́ ní òrìṣà kábíyèsí Tinubu náà máa ti gbọ́. Okay, all right. Kó mẹ́jẹ pé mi nìkan ni mò ń tákù intent bá mi sọ èmi ti bí yín ní àwọn kankan bọ̀ mo ti wà satisfied. Ẹ jẹ́ kí n padà sọ́dọ̀ bàbá wa Prince. Àwọn èèyàn ti ń dá sí nǹkan tẹ́ ń sọ
wọ́n ní bàbá please answer the question àwọn èèyàn ní ẹ̀ dáhùn question mi bí àmọ́ òde jẹ́ kẹ́ dance the ṣe fọ̀rọ̀ sílẹ̀ ni the question is okay ká lè tètè gbọ́ yín torí mo fẹ́ mọ̀ pé n tó mọ́ wọlé gangan nìyẹn the question is 4 years can Tinubu deliver what these people ẹ̀yin tẹ́ ń béèrè this restructure ṣó lè ṣe in the next 4 years of his government? He can, and I believe he will. Okay, so you are very sure of that? I'm very, very sure. Ṣòro ló lóṣèlú ni ó kàn fẹ́ ṣọdún mẹ́rin tó kù. Kò sẹ́ni tó fẹ́ tọwọ́ bọ ọlá tí ò ní fẹ́ ṣe. But torí àìyànnu yín, pápá ìwọ àti olóyè, ṣó ti yé yín. Because ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń ṣe nì. Nípa ìyànnu yín, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ rí wàhálà. Ẹ̀dẹ̀ nírí ìjọba DSS. Mo believe pé with persistency, we will do it before he leaves there. Okay, maybe somebody ẹ ṣe lè gba bí a question méjì látàwọn tó wà lórí platform kẹ́ tó lọ sà. Mo mọ̀ kẹ́lẹ́ ọ̀dà Prince ẹ lá opportunity láti béèrè lọ́wọ́ Dr. Allen like I said we have intellectual now bí a torí mo búyàn mọ́ ni àwọn èèyàn tí ń wọlé dáadáa nísìnyí Prince ẹ bá wa bí ìbéèrè kan péré bẹ́ẹ̀ méjì náà ni lọ́wọ́ doctor torí doctor wà lẹ́nu iṣẹ́ kí ọmọdé lọ ṣe oògùn fáwọn èèyàn mú ẹ bá sáré bí wọ́n ní question ká wá lọ sọ́dọ̀ Mr. Balogun. Oya Prince ẹgbẹ́ òsókè. Ra doctor. Yes sir. Àlàáfíà lẹ wà o. Àlàáfíà ni. Nǹkan tèmi rí nípa ọ̀rọ̀ tẹ́ sọ tèmi kò fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé báwo lẹ ṣe lè assure wa pé nǹkan tẹ́ sọ yẹn pé ẹ believe kó lè ṣe nǹkan báyìí pé kó máa ṣe. Ẹ̀ṣẹ̀ iṣẹ́ rí tá a bá ń sọ̀rọ̀ nípa olóṣèlú ẹ jẹ́ ká wo rẹ́kọ̀dù wọn. Tí ẹ bá sọ fún mi pé ṣé olóyè Sunday Igboho lè gba mẹ̀kúnnù lẹ́la lọ́wọ́ ẹni tí ó ń jẹ́ níyà máa sọ pé bẹ́ẹ̀ ni because ìwà olóyè Sunday ni because olóyè Sunday Igboho lack anything ó dẹ̀ dìde fún mẹ̀kúnnù. Bẹ́ẹ̀ náà ni Bọ́lá Ahmed Tinubu a wo rẹ́kọ̀dù wọn èmi tí mò ń sọ̀rọ̀ yìí I'm in my late 60s mo dẹ̀ rí àwọn nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí nàdẹ́kò àwọn èèyàn wọ̀nyí wọ́n lè gbẹ̀kún jẹ wọ́n lè jẹ ẹni sùúrù sà ẹni sùúrù bàbá mi ẹni sùúrù bàbá mi. Prince ẹ jẹ́ kó land kẹ́ tó ṣe follow up question. Àwọn track records tí Bọ́lá Ahmed Tinubu tó ṣe nípa ìran Yorùbá nígbà tí wọ́n fẹ́ fi ọwọ́ ọlá gbani lójú onímọ̀wò ẹ wo àwọn bàbá kan General Ani Akínníadé ẹ̀wọ̀n bàbá Ìjẹ̀bú tọ́jú Afẹ́nifẹ́re original nígbà tí wọ́n ti gbàbọ̀dé àwọn yẹn là ń wò tó bá jẹ́ wípé wọ́n jìjàǹgbara nígbà yẹn pé kán máa yàn wá jẹ nígbà tí MKO kí ló wà lórí àlééfà sí tí ò lè rántí ìran ẹ̀ òun lèmi ṣe believe nínú ẹ̀ because àwọn náà jápa ni nígbà tó tójú ogun wọ́n dẹ̀ ṣe ń sọ̀rọ̀ níta òun ló jẹ́ kémi believe wípé kò gbàgbé ìran ẹ̀ but gbangba ìgbẹ̀yìn láláyò ta òun lèmi ṣe believe bẹ́ẹ̀. Prince ẹ ṣe follow up. ẹ ṣe kò sá èmi wà ní belief lórí bàbá reason eléyìí tí mo fi ní belief máa sọ reason tètè mi reason ni pé ṣé mọ̀ pé nígbà kan rí tí bàbá wá fún gọ́vnà bàbá náà ti sọ pé wọ́n ti sọ rí pé àwọn ò ní belief nínú wọn Nàìjíríà rẹ̀ but why tó wá jẹ́ pé nísìnyí tó wá come to the president wọ́n wá ní belief nínú wọn Nàìjíríà that is number one which is agenda àwọn lọ́bọ̀ wá síbẹ̀ that's number one. Number two kò sí irun náà láyé ó ṣe lè hùn kéèyàn wà wíkẹ́ ìlú òyìnbó la wà yìí òyìnbó ní gbà láyé kó fún ọkàn láyé. Who is this? kọ́ máa yí kíni kọ́ máa dì sọ́ọ̀tù àwọn ọ̀rọ̀ ẹ̀ láyé ẹ̀rántí lẹ́kì phase 1 ìyẹn wà ń bẹ̀ o bàbá wà láyé ń gbà yín kọ́kọ́ ṣe wọ́n o ẹ̀wọ̀n nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá àgbọ̀kàn sọ̀rọ̀ ọkàn ṣẹlẹ̀ ẹ jẹ́ ká máa wọlé torí àtẹ́gùn tó ń fẹ́ yìí pé kò ń ṣe Yorùbá nìkan ló ń ṣèjọba lé lórí a máa wọlé lọ mọ́ bọ̀ everybody àmọ̀ yẹn but kò sí nǹkan tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tán ní tẹ́ pé èmi ò rí nǹkan kan tán ṣe tó wà successful fún Yorùbá that is it. Ọ̀dà ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ Mr. Balogun ẹ̀yin náà láǹfààní láti béèrè kíákíá. ẹ ṣe rí òṣèlú ó yàtọ̀ sí bá a ṣe wọ́n ṣe rí òṣèlú ó yàtọ̀ kò sí ẹni tí ó jẹ́ olóṣèlú bí ìgbà tí ẹni tó fẹ́ láti kàwé tó bá wà ní secondary school ẹnìyàn á fẹ́ dé PhD level ni ṣó ti yé yín ṣe rí Bọ́lá Ahmed ti débẹ̀
èmi ò sọ wípé bóyá gbà tó débẹ̀ wípé bóyá kò ní ìran ẹ̀ nínú bó tẹ́ bá wo àwọn nǹkan míì tá à ń blame ṣẹ́rí gbogbo nǹkan la máa ń blame federal sí gbogbo àwọn ìjàngbara tá à ń ṣe àwọn gómìnà wa wo ló pe olóyè Sunday Igboho sí governor's office tí wọ́n embrace ẹ̀ pé ó káre despite pé wọ́n jẹ́ ọmọ Yorùbá à ń lọ sí federal ṣẹ́rí gbogbo kíní wọ̀nyí tí àwa Yorùbá bá wà united táwọn governors wa tí wọ́n bá fa olóyè Sunday Igboho mọ́ra tí wọ́n fi gbogbo ẹnu sọ̀rọ̀ ó tètè máa kan ààrẹ wa lára but most of the governors torí nǹkan tó ń jẹ national cake yẹn ó dẹ̀ jẹ́ gbódókè náà lórí bàbá wa Ahmed Tinubu tó jẹ́ pé tó ń bá fẹ́ débẹ̀ ni wọ́n á fẹ́ fọgbà yànga àwọn gómìnà wa. mo wà lórí program lẹ́jẹ̀ pé padà ẹ̀gbọ́n mi comrade màá pè é padà. tí ó ti yé yín ohun kan tèmi jókòó tí mo rò nìyẹn olóṣèlú làwọn pípù yìí Sunday Igboho àti bàbá wa Koiki wọn ò ní nǹkan kan ṣe ní olóṣèlú ẹni tí ó bá máa ṣe ẹnìkan ṣo tí mo trust láyé bàbá mi ẹ jẹ́ kí n sọ kinní kan tó kù ẹnìkan ṣo tí mo trust láyé òun ni Akétì gómìnà tó kù yẹn kápò wà láyé ni wọn àtolóyè Sunday Igboho wọn á ti jọ sọ̀rọ̀ á dẹ̀ ti bá wọn sọ gbogbo àwọn tá à ń rí ọ̀bàyéjẹ́ ni wọ́n nǹkan tó fẹ́ jẹ ni wọ́n fẹ́ mọ̀ they don't want to associate with him òun la ṣe lọ ń bá wọn lọ́ba tó jẹ́ wípé ẹnu wọn ò dẹ̀ tókè náà wọ́n kàn support ni but everything will still go back to the table ní south west wa tá à ń sọ tá a nílé ìgbìmọ̀ aṣòfin ǹjẹ́ wọ́n sọ̀rọ̀ nípa Yorùbá nation rí ibi tán ti máa kọ́kọ́ gbóhùn wa sókè nìyẹn so ẹ ṣé mo dúpẹ́ gbogbo àkàn sọ̀rọ̀ Tinubu dókítà ẹ má bínú kún kan yọkan ṣé mọ̀ pé láàrin èmi àti ṣé mọ̀ pé bàbá ò support Àmọ̀tẹ́kùn láàrin àti torí pé àwọn Haúsá Fúlàní ọ̀hún support ẹ̀ ọ̀hún accept Àmọ̀tẹ́kùn ṣe pé bàbá ò support ẹ̀ láàrin èmi àti tí àbá bá support ẹ̀ láti ìgbà tó di Àmọ̀tẹ́kùn lẹ̀ Lagos state ńkọ́ Ògùn state máa ṣe gbàmọ̀tẹ́kùn ni tí ò bá sí Ṣèyí Mákindé àti gómìnà àbí Ondo state ní Abẹ́òkúta state tó ń empower Àmọ̀tẹ́kùn ẹ sọ fún mi ọdẹ ń pa àwọn ọ̀ràn lọ. ẹ jẹ́ kí Mr. Balógun sáré béèrè ìbéèrè torí. mo ṣe sọ wípé àwọn gómìnà wa gan fúnra wọn ṣe wá lọ́kàn wọn kàn ń jà fún àpò wọn ni gbogbo ń tà ń jà fún yìí tó bá lọ láti south western level ó máa déwájú Tinubu tí gbogbo wọn bá fẹnu kò gbogbo èyí tá a kàn ń sọ yìí. ẹ sà kan tó di pírẹsidẹ́ǹtì náà accept Àmọ̀tẹ́kùn. ẹ jẹ́ kí Mr. Balógun bá wa sọ̀rọ̀ Mr. Balógun ẹ gbóhùn sókè Mr. Balógun. ẹ ṣáà látàgbà sí. ẹ ṣe gan ni ṣe rí ẹ̀yin Mr. Prince ẹ̀yin tó bá ń sọ̀rọ̀ nípa àwọn kankan wà tó yẹ pé tí wọ́n bá fẹ́ ṣe a máa rántí pé tí má ṣe kinní yìí ó máa dínwó ambition lọ́wọ́ o fún ọ̀rọ̀ Lagos ni òfin ti Àmọ̀tẹ́kùn Tinubu kọ̀ọ̀kan báyẹn tó dákẹ́ nǹkan tó fà á tó fi dákẹ́ ńgbà yẹn ni ó ní ambition because tó bá ń tẹ̀ láti ṣe pé Àmọ̀tẹ́kùn àwọn flag dẹ́gun wọn fẹ́ gbéjọba lè fún bàbá gan wọn máa di ẹ mú ẹ ṣáà mọ gbogbo kan tó fojú ẹ̀rí kó ló di pé ó ṣàfagídí gba tíkẹ́ẹ̀tì wí nípa mímìnàwó lára àwọn nǹkan tó fà á nìyẹn Tinubu ṣe ń ṣe nígbà tó pé ni kò fẹ́ dá sí kankan ṣe gẹ́ẹ̀tì nǹkan tó ṣe yẹn fún nǹkan tó náà fẹ́ gèrè ní fún tara ẹ̀ ní that one is accepted now nípa títí ọ̀rọ̀ kò sẹ́ni bọ̀dì tí kò hùn ká ní bí Yorùbá Oòduà nation wa ká nílùú wa fúnra wa má di pé iṣẹ́ tí àwọn aṣẹ́lẹ̀ Yorùbá wa lọ fi ń bọ́ àwọn kan ní ilẹ̀ míì ṣé bọ̀dì kò fẹ́ nǹkan tó dára o báwo la ṣe fẹ́ ṣe ìyẹn ló wá gba pẹ̀lú ló gba kí èèyàn farabalẹ̀ sẹ́ẹ̀tì ẹ̀ now wọ́n ti nígbà yẹn tí wọ́n ní kó fẹ́ ṣèjọba ní 1950 ní kọ̀ọ̀kan ní táwọn Awólọ́wọ̀ Nnamdi Azikiwe tó fẹ́ kọ constitution fún Nàìjíríà gbà yẹn Awólọ́wọ̀ ó ń dúró ní dúró pé ẹ fi kí wọ́n gbọ́dọ̀ kílọ̀sì yìí sí náà tó máa kúrúkọ ẹ̀ mo wọlé ní ṣẹ́yìn náà mọ bó ṣe lọ tó tutù bá dé ṣẹ́yìn mọ̀ tẹ́ máa ṣe ṣé tó tutù bá dé ẹni wọ jákẹ́ẹ̀tì dókítọ̀ àbẹ́ máa gúnra yín lábẹ́rẹ́ ni.
mo wọnú lé ní nígbà tàbẹ́gùn yẹn ti fẹ́ pọ̀ díẹ̀ mo wọnú lé ní so mo dẹ̀ ṣe ń sẹ́ẹ̀tì gbogbo kìíní yẹn padà ní ó dà mo ń gbọ́ yín bàbá wa. ìgbà yẹn tí mo bí mo yẹ sọ yẹn ṣé à ń gbọ́ mi. à ń gbọ́ yín. àwọn náà wọ́n jẹ́ àgbà ẹni kí wọ́n fi referendum to the constitution ní pé because of course everybody nílé ní right now pé wọ́n ṣe mọ́ wọ́n lè dá dúró àwọn síkì wọn lọ́ọ́ papọ̀ pọ̀ mọ́ àwọn north tí wọ́n yọ kíní yẹn so báyìí sí o ti wá di ogún tó ti di wàhálà. wọ́n ṣe fẹ́ ṣe é sì ní bí akára bá àwọn tó fẹ́ wọlé àwọn tó wà ní Prince wọ́n ṣe bíìlì kí wọ́n fi clause yẹn padà sínú constitution padà. ok mo fẹ́ béèrè lọ́wọ́ doctor. ok doctor mo fẹ́ béèrè ní ìbéèrè kan. Nobody knows what can happen in 2027. Tí Tinubu bá lose election 2027 kí ló máa ṣẹlẹ̀? Koiki ṣé orí jẹ́ kí n sọ fact kan fún ẹ ọ̀nà méjìlá lè fi kúrò ní Nàìjíríà ọ̀nà méjìlá lè fi kúrò ní Nàìjíríà ìsáyidà ká fi agídí ṣe. àwọn ọ̀dẹ̀ fẹ́ fagídí ṣe àfẹ́ tàjẹ̀ sílẹ̀. tẹ́ ẹ bá fẹ́ jàjẹ̀ sílẹ̀ ẹ jẹ́ ká jà fún regional wàyàwá lè ṣòfin bó ṣe wà níjọ́ òun. ìbéèrè tí mo béèrè yẹn ti avoid ẹ̀ mo ní tí Tinubu bá lose election 2027 kí ló máa ṣẹlẹ̀. And I put it to you, how to lose, how do we go about it with your own suggestion? Is it not possible now to stop it? What I think campaign is saying for the dissolution. How do we stop it? A letter was sent to Tinubu. I'm sure we will send copies in the and he refused to acknowledge. He refused to acknowledge that letter. The letter has details how to dissolve the union. The letter has detail how to dissolve this union. He needs to get in touch with the UK, the United Nations, which are the two priorities. Anyway, America is just on the side. If we go through the House of Assembly, you can't. Okay, if he goes, but he has not even done that. But he has not even done that right now. He has not done that. So if eventually he loses the election, then that means in time ìbéèrè fún kò ní wá sáyé in time ìbéèrè fún ó máa di mo ń gbọ́ sà mo ń gbọ́. I believe we be United Kingdom kan náà máa tú wa ká. It's a sovereign nation. I am not saying United Kingdom. Nobody has ever said the UK would dissolve Nigeria. Nobody, and ever Golenua. I have said that the UK was involved in the creating of Nigeria. They can still be there in the dissolution because when a letter was sent to the UK, they've already pointed it out that Nigeria is a sovereign nation. So if they are not going to do that, then so the question now is, doctor, I have said that it is like Tinubu is going to put every one of us in danger. At any time, so a very structure at law. It's better we resolve it now before it gets to 2027 because nobody knows, quote and unquote. I know that Tinubu can rig himself back. But if he rig himself, yes. Okay. If Tinubu, I am giving back the feedback. What I'm saying is that we have two things on the table right now. The option for Tinubu to dialogue, through Senate at the House. Why is he not putting that to the Senate? Nigeria. Let's start debating it. As a Yoruba nation or Odua nation, are we united? Are your governors with you? Are these things, hang on. Yeah, are these things being passed through your local House of Assembly? Has it been resolved in House of Assembly? On the state level. Forum? Have they discussed it? On the state level, right? Have they discussed it in your governors forum? Yeah. Have they discussed this in your governors forum? Okay. Has it passed through your local House of Assemblies? Okay. It's never gone through that. It is then, how can we go about it? Okay. But you want to get to the federal level, Tinubu cannot dictate to the House of Assembly. He can't just pass any bill. It has to come from somewhere. Where are your governors? Are we united? Where are your local House of Assemblies? Have they gone through it to unanimously agreed that, our Yoruba fair law? From there,
A combined letter will go through to Tinubu. This is a Southwest Forum. Kí lẹ́yìn your governor àwọn Southwest Forum sí lẹ́yìn kankan jókòó kan máa jó kan máa tẹ́ red carpet. They are not talking about anything Yorùbá. Okay. Wọ́n kàn ṣe represent the state wọn. Okay. Eléyìí ni governor of Ogun State. He's just a clueless guy. Okay. Ẹ má ká bú wọn ká fi wọn sílẹ̀. Kọ́ má bàa ní ẹ̀yin lẹ wá sí ìbàlẹ̀ ká fi bú wọn mọ́ níbí bá. No, that's fine. So in terms of listening ni pé the state is needed to be involved in this dissolution as well. Of course. Okay. Of course. But the state have already been involved by director of the movement, Iye Baba Akintoye, but the state is also not responding. So, what is going to end up, what I'm saying is going to end up is that we will have, I pray not, but there will be a crisis in Yoruba land if we are not careful. Because those of us that want a full exit now and nobody's listening because the governors are not listening, àwọn governors ṣe bí ìgbà tó gbọ́ wọ́n fi sentiment in táwọn fẹ́ jẹ in putting 60 million of us in danger. Now, some of them wants to be involved, but what if they were involved because President Bola Tinubu is part of them? We know that. Maybe not all of them. Even Seyi Makinde ní kó dìbò fún Tinubu anyway. So they want to be loyal to him. They want to be loyal to him, which is not, there's no a problem in that. But my problem now is, if come 2027, Tinubu forced himself back and wàhálà bẹ̀rẹ̀ láti north, pé àwọn disagree pẹ̀lú election yẹn, and we know what they can do. Àmọ́ pé àwọn dàbí àwa ọmọ wọ́n máa ṣe kí ni? So this is where we are worried. This is my worried. I online there. This is my worried now because the one that we did in 20 ìgbà ní Tinubu wọlé náà ta sọ fáwọn èèyàn kan máa dìbò wọ́n ní Koiki báwo lẹ ṣe máa sọ pé káwọn èèyàn máa lọ dìbò fún Tinubu ṣọmọ Yorùbá lẹ́yìn ṣá kò dábẹ́ nǹkan kan. We were attacked continuously. A lot of attack came to us, but we accepted it. Now that he has done the first tenure, nobody has enjoyed it. Nigeria has been destroyed, not Tinubu destroyed it. Not to destroy Kotode, but he won it. Now the question is, he's going to rig himself back. Tinubu ma rig are, kò sí, no doubt about it. I have said that already. But is he going to put us in danger? The answer is yes. And if he's going to put us in danger, are we going to have a stable Nigeria? Tafe fi gba regional àti tafe fi gba Yorùbá nation jáde. Ṣé kò ní mú bloodshed wá fún gbogbo àwọn èèyàn wa, àwọn tí wọ́n mọ̀ kankan nípa àtẹni tó fẹ́ dá àtẹni tó dá àtẹni tó fẹ́ Yorùbá nation, Oòduà republic, àtẹni tó fẹ́ regional. Because it seems that Tinubu now is like our obstacle láàrin gbogbo interfaith. Ẹ̀yin tẹ́ believe in it, which is right, and no lè ṣe regional yẹn tó bá wọ second term. That is if, because nobody guarantee that second term. A kàn sọ ni, but èmi mọ̀ ká ríga rẹ̀ wọlé, ẹni tó bá wà ní power láti ríga rẹ̀ wọlé. But ṣáwọn àwọn òkè ọya lọ́hùn kò tẹ́ ṣe lè tán ní Buhari ti kú ní ìsìtẹ́ pé gbogbo wọn ta tẹ̀sán pé bá fẹ́ align pẹ̀lú Buhari tí wọ́n fẹ́ tijú Buhari ti lọ nísìn. So now we are more like open to problems. Gbogbo àlàngbọ̀n tẹ́rùfà ń sọ pé election 2027 will not be like the one tó ṣe tẹ́lẹ̀. This is where the problem is. And let me take us back to East Timor. East Timor fought for over 30 years. From 1970 something. By the time Thomas Fide 2000, Thomas Fide were the independent country. President today no fún any option because of referendum. We know that each country is different, but they had a referendum within 650 days to debate. Lọ fún any referendum. So gbogbo pé Tinubu lè fún any referendum, ó máa lọ ṣe kíní yẹn. I don't believe in it. I think it's just that we are trying to be sentimental with Tinubu. And then we are also going to be in danger. Ọ̀nà méjì ni. Wọ́n ní ẹ̀yin ẹ̀mọ̀ pé mi ò kàwé dáadáa. Ẹni you can't have eat your cake and shake kíní kan ni. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ nísìn. So it's like pé Tinubu ni òun ni problem tá à ń face nísìn pé tó dá fẹ́ gba country and fẹ́ gba regional. If Tinubu fails to give what we want now and sit on the round table, then everybody knows this. We are all sitting on a keg of a gunpowder that can explode on every one of us, and it will be chaos.
And if Nigeria goes through that direction of Yugoslavia, ẹ̀gbọ́n mi ẹ kàwé dáadáa, bàbá wa ní ẹ kàwé dáadáa. Now, if Nigeria goes through that same pain of Yugoslavia, Tinubu will be held accountable. Boba Salos anywhere, because there is still room for dialogue now. But our nations so in South Sudan, so I'm not praying for war. Okay. But surely kini kan tí mo fẹ́ tún advice fún yín gẹ́gẹ́ bí ìwọ tó jẹ́ spokesperson àwa mẹ̀kúnnù báyìí. Okay. Koiki ẹ ti lọ sọ́dọ̀ àwọn lọ́balọ́ba. Bẹ́ẹ̀ni sà. Wọ́n láwọn gbọ́. Okay. Ẹ try kẹ́ gbìyànjú láti dọ́dọ̀ àwọn gómìnà. Okay. Ẹ try láti dọ́dọ̀ àwọn yes. No. Màá ṣàlàyé fún wọn. Wọ́n gbọ́ mi náà. Àwọn YSD ń gbọ́ mi. Yeah. Ó mọ reason tí mo ṣe sọ síbẹ̀. Mo ń gbọ́ sà. Láì jẹ́ pa pín tá a bá sọ pé ní kí ni restructuring àbí regional. Táwùsá bá débẹ̀ wọ́n á dàrú. A ṣe wà lórí the same page. Ó máa reverse constitution. Ebi constitution ni. But sórí nǹkan tèmi ń try láti sọ ni wípé kó tó di wípé Tinubu parí ẹ try kẹ́ embrace àwọn gómìnà wa ló ń da kíní ìlú torí loyalty sí national cake. Àwọn ọba wa ẹ̀ ń lọ síbẹ̀ lóòótọ́ but àwọn ọba wa ò rí nǹkan kan sọ ẹ jókòó kẹ́ ẹ ṣe fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ it could be governors forum ẹ ní ẹnìkan tẹ́ máa lọ rí tó jẹ́ pé ó máa allow yín láti bá wọn sọ̀rọ̀. Okay. From there state assemblies wọ́n máa dá sí àwọn nǹkan ọ̀nà tá a lè gbà ní sórí tó bá wá fún wa ní regional tó bá láwọn ò ṣe mọ́ àwa máa takú nípa àlọ́ mọ́ but ṣẹ́rí lọ́balọ́ba mo agree but ṣẹ́rí àwọn ọba wa wọ́n ti relegate wọn Koiki. Wọ́n ti relegate wọn they are paid under local government àwọn tó jẹ́ first class ní gómìnà ń sanwó fún àwọn yẹn mo believe ní kábíyèsí o but nǹkan tó ti ṣe wọ́n olóṣèlú ti dantru. Britain náà ni ẹ mọ̀ yẹn náà a mọ̀ pé Britain ló ṣiṣẹ́ yẹn òun ló yọ agbára kúrò lọ́wọ́ àwọn ọba wa mo gbọ́ yín. ẹ jẹ́ ká rápálá Koiki ẹ jẹ́ ká rápálá wọ governors forum. Kádẹ̀ bá wọn sọ̀rọ̀. Okay, ọ̀dà màá pass message yẹn. Àwọn pípù yìí gangan náà jẹ́ kárọ̀ náà lọ because sórí southwestern governors yẹn tó ń bá sọ̀rọ̀ Tinubu máa listen sí wọn. Ibẹ̀ yẹn dá láti máa lọ suggest referendum. Oṣooṣù mẹ́fà ni wọ́n ṣe máa jókòó. A ti ṣe referendum ní Nàìjíríà rí náà. Bó dẹ̀ ṣe wípé kínní ni on behalf of southwestern governors and southwestern people. Wọ́n submit nǹkan sínú House of Assembly. Okay. International tábà fi sílẹ̀ yíbo àmútiẹ̀ wá àwọn tó fẹ́ lọ náà wà àwọn Haúsá nìkan ni ò ní gbà and majority will carry the vote. Ṣẹ́ṣọ́ọ̀pù Haúsá ni kò ní gbà bí Fúlàní ṣé a mọ̀ pé yàtọ̀ wà láàrin àwọn méjèèjì ṣé Fúlàní ni kò ní gbà bí Haúsá because El Rufai is Fúlàní Ganduje is Fúlàní ni gbogbo wọn gbogbo alágbọ́ la mọ̀ pé wọ́n ti lé Haúsá kúrò ń bẹ̀ mú gbọ́sà. Mo kó gbogbo wọn àpapọ̀ ìdí ni wípé àwọn náà má ti yarí mo máa wà ní gúrùpù wọn kan tó ń yarí rẹpẹtẹ páwọn kì í ṣe Fúlàní wọn máa ní gbà yẹn tínú gúrùpù tí mo wọ́n gbọ́n kan tó ń sọ wọ́n ń yarí gan ni o. ọmọ nǹkan tó jẹ́ kán yarí ni wípé a ti tag àwọn Fúlàní pé àwọn ló ń pààyàn àwọn Haúsá wa fẹ́ yọra wọn bọ́ tó nǹkan tèmi ń fàyọ. sọ ọmọ ìyá kan náà ni wọ́n ọmọ ìyá kan náà ni gbogbo wọn ní náà. mo sọ fún yín máa pè é padà kọmíṣínà mo ń gbọ́ yín sà. àwa tó jẹ́ pé wọ́n ń ṣe mùsùlùmí wọ́n ń ṣe oníṣẹ̀ṣe wọ́n ń ṣe kìrìsìtẹ́nì tàdé jọ ń gbé pa tí ò dẹ̀ sí nǹkan kan bọ́ sórí níbẹ̀ yẹn àwọn òfin táwọn ń ṣe wọ́n supersede òfin orílẹ̀-èdè wa. Because wọn believe in one system mọ́ ni àwa láti rò àwọn ti yọra wọn kúrò isba ló ń ṣiṣẹ́ lọ́hùn yẹn kò sí. wọ́n ló fi ti wọn. Sharia ló ń lò lọ́hùn. ó dà question kan tó fẹ́ wá láti Twitter space kíkọ fún ẹni ẹ láyè tó mọ̀ pé ẹbẹ̀ ṣe sọ pé kẹ má dìpẹ́ Yorùbá freedom ẹ bá gbóhùn sókè kí dókítà bá yín dá sọ̀rọ̀ tó wà ńlẹ̀ tẹ fi bá wọn sọ̀rọ̀ lé lórí kíákíá. ètò nìyẹn. wọ́n tí mo kàn fẹ́ pè lọ́wọ́ dókítà ni pé ọ̀rọ̀ tí wọ́n ṣe sọ tán nísìnyí wípé ní north sísẹ́mù táwọn ń lò ó yàtọ̀ so how come as a president and you allow that tí kò lè possible ní ọ̀dọ̀ àwa láti àwọn Yorùbá tiwa pé àwọn ọba wa náà wọn ò ní àṣẹ lórí wa àmọ́ ní north àwọn ní sísẹ́mù tó yẹ pé ó yàtọ̀ sí orílẹ̀-èdè tó ń wù dà sí wọn Nàìjíríà. ṣe gbọ́n kan tó sọ dókítà. mo ti gbọ́. ó yẹ bá wa dáhùn sá. ẹ jẹ́ kí n sọ ṣe rí Tinubu ṣe mistake kan
tó bá jẹ́ wípé ààrẹ orílẹ̀-èdè Oòduà ló ṣe ni but ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe tí wọ́n bá dé orí àlééfà òun náà máa mọ̀ pé agbára àwọn ò ká nǹkan táwọn bá lọ débẹ̀ kó tó di pé Tinubu débẹ̀ ẹ mọ̀ pé wọ́n ti ń ṣe sẹ̀ríà nílẹ̀ Haúsá tó bá Sanjó ò sọ nǹkan kan ní bàbá wọn bá Sanjó kan tó ń bùlà sẹ́nu tó ń gbéra wọn ní kínní wọn ò rí nǹkan kan ṣe sí sẹ̀ríà lọ ti wà níbẹ̀ tí wọn ò rí nǹkan ṣe sí ẹni tó débẹ̀ nísìn ó lè lérí léka pé wọn á ṣe báyìí bọ́ tipa tó bá dé orí tébù ló máa rí pé kò ṣeé ṣe and ẹni ẹjẹ́ kí n kàn fi kinní kan kún ṣẹ́rí problem Nàìjíríà population dà wá láàmú gẹ́gẹ́ bí adúláwọ̀ á ti pọ̀ jù number 2 òfin kan kọ́ la jọ ń lò number 3 ẹ̀yà kan kọ́ ni wá tẹ́ bá délé Haúsá ní sí tẹ́ bá fẹ́ lẹ́dẹ̀ panu tó bá mú yàn wá bẹ̀ lórí ni tẹ́ bá sọ̀rọ̀ nípa pé ẹ̀ ń bọ̀ ìṣà bẹ́ẹ̀ sí Jésù wọn á bẹ̀ orí èyí. wọ́n tẹ̀ fẹ́ gbọ́ yẹn rárá. ìwà wa ò bára mu. ìwà wa ò bára mu. òun ni ó ṣe jẹ́ wípé tí a bá ní orílẹ̀-èdè tiwa ní restructuring àwa náà tá a bá bẹ̀rẹ̀ la máa ṣòfin. ìwọ náà tó bá wá tó fi ẹranko jẹ́ kó a máa bẹ́ orí ẹni. ìwọ tó bá wá tó bá ti ra kinní kan tó bá ti ṣe kinní kan a máa ṣe ni òfin tó bá bá wa náà la máa ṣe. bó ṣe nípa pé wọ́n sọ kinní yẹn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Tinubu bá lọ síbẹ̀ òun gan ò mọ̀ òun àìfẹ́dra fẹ̀tùfẹ̀tù ní tó bá débẹ̀. bẹ́ẹ̀ ló máa ṣe wá rí pé system yẹn ó kọjá bẹ́ẹ̀. ó complicated ju pé kó ní kálukú kó máa bá tiẹ̀ lọ but àti wá pín ọwọ́ wọn ò wá lè débẹ̀ wọn because àwọn cabals ló ń control. ẹ̀kọ́ nígbà tó sọ pé òun yọ subsidy he meant well àwọn kàbá yẹn náà wá gbàjọba ẹ̀jẹ̀ tó jẹ́ pé subsidy yẹn gan kò rí nǹkan kan ṣe. It's not the Nigerian president Tinubu kọ́ ló ń govern Nigeria. àwọn àgbààgbà kan wà tó ń sọ pé báyìí ló máa ṣe. ẹ bá túbọ̀ yẹn sọ náà pé mi nìkan mo máa ń sọ tẹ́lẹ̀ dókítà ní Tinubu ẹ bá túbọ̀ yẹn sọ. It is not the president that controls the nation. àwọn kàbá kan wà tí wọ́n á sọ fún pé tó bá fẹ́ kí o wà níbẹ̀ nǹkan báyìí ló gbọ́dọ̀ ṣe ilẹ̀ Haúsá dẹ̀ ló wà. ṣe gbọ́ a lè máa agree gbogbo nǹkan tó ń sọ látàárọ̀ ṣe túbọ̀ tó sọ bíbà ẹ̀gbọ́n mi kan agree pẹ̀lú yín doctor ẹ̀gbọ́n mi ọgbọ́n gbọ́ láwọn ọba àwọn náà wà ní UK wọ́n ní the speaker makes sense good suggestion however there is now a Southwest Development Commission SWDC which was inaugurated yesterday could also help us in this our journey of Yoruba nation self-determination movement. Wọ́n ránṣẹ́ inaugurate ẹgbẹ́ kan lánàá tó ń pè ní Southwest Development Commission pé kíyàn reach out sí wọn káwọn náà lè mọ tí wọ́n máa ṣe. I don't know how much time you have with us, doctor, but in summary. I say mo ti sún gbogbo àwọn tí mo fẹ́ rí síwájú. ẹ má ṣe bẹ́ẹ̀ owó ò ní wọlé doctor owó ò ní wọlé tá a bá fẹ́ gbó lọ́wọ́ ibà yìí nísìnyí kan ẹ wọ́n àtẹ̀sí sí. kì í ṣe ní à ń sọ̀rọ̀ ìran mi ni à ń sọ̀rọ̀ ìran mi ni. ṣe rí pé doctor dáadáa ni wọ́n. torí nìkan tí mo rí ni wípé gbogbo èèyàn tó bá débẹ̀ náà máa rò wípé báyìí làwọn ṣe máa ṣe àwọn kàbá wà ń bẹ̀. Tinubu mistake kan tó kọ́kọ́ ṣe ó lọ yọ subsidy láì consult àwọn cabals ló ń control Nigeria they are there láti sọ fún pé báyìí làwọn fẹ́ and that makes it hand tied láti pín Nigeria kò ń ṣe pé bóyá òun náà mọ nǹkan tó yẹ kó ṣe mo believe pé tí Tinubu bá débẹ̀ ó máa sọ pé ó ti tó gẹ́ni ókè a fẹ́ lọ sí. àwọn Fúlàní náà ń sọ̀rọ̀ bàbá wa Ango Abdullahi ó ní dissolution is the solution. It is time kí ni gbogbo àwọn tá a máa ń sọ ìyàwó ọ̀rọ̀ tá à ń sọ tó wá jẹ́ pé ó diffi òun náà là ń sọ iná. Is it Professor Ango Abdullahi? Bẹ́ẹ̀ ni sà òun náà ni Professor Ango Abdullahi ó ní it is time for us to exercise the power of sovereignty that we have wasted and sold under the guise of spurious elections over the years, as Ango Abdullahi said in a summary in his various write-up. This amalgamation isn't working, therefore it has to be dissolved. A peaceful dissolution is the next recourse. This is imperfectly amalgamated the Yoruba groups of kingdom, the Caliphate, the Emirate nation, the Igbo Republican state, and other smaller nations have gone through continuous bloodletting, distrust, insincerity, and the false pretense at unity. What unity? We have all various degrees suffered. Nothing binds us together. No common ancestral origin, language, culture, way of life, dress, food preparation, governance. Before the creation of the amalgamation by the Europeans, the British took hold of the lower reach of River Niger and Benue, and ampler call it Nigeria. The French, likewise, the dry upper reach of the River Niger was called Niger in French. The name Nigeria was first. But my question now is,
It seems there is no problem of this dissolution. It's just that there is no loyalty to those that wants to do it from the top. All right, Koiki, you know what happened really? Yeah. And I want to tell you, part of Tinubu's achievement, we are talking about quota system. And it was a welcome idea because most of the things we get as a national cake comes from the southwestern part of Nigeria. But do you know the Hausa people kicked against it, the northern part of Nigeria, because they are benefiting, they are not producing, they are not getting anything. This country cannot work. We have to dissolve it. We have to dissolve the central system. That anybody will be looking onto. When we have regional, all we need to do is just one. But can the cabal allow Tinubu to give us that regional? Sorry, will the cabal, knowing fully well that it will still give some power back, even if it is not going to work in the long term? Because Tinubu is only 2031. That's why I've used 2035 as our high mark in the next 10 years. Tinubu would have completed his tenure in 2031. God spare our life if it goes like that direction. We don't know. By the next 4 years, whoever is in power will have dissolved Tinubu, even if it changes to regional, because we will still be in Nigeria. Even Tinubu will not be in power anymore by then. My problem is, by 2035, 10 years from now, Doctor, you'll be 70 plus. I will be in my 50 plus or 55. Most of us will still be alive. But are we going to be experiencing the same problem we're experiencing today? Even if all your changes that you want, which would have given us a full break, because it's like motor tower no anything. Tony breaking bí àṣà Pastor Tunde Bakari, ó ní Buhari drive, kò ní steering, kò ní gbogbo nǹkan, àwọn orin nínú vision ni, according to him. Mo ń gbọ́ yín, freedom for Yoruba. I really love the way Doctor is talking. People be there to pay so to get the no our protection. But ṣé wá yìí tí àwa tá jà torí because tẹ́ ṣe ń rí fa wa pé àwa là ń jà fún. Doctor don't jà fún, but in táwọn ń jà fún kò fẹ́ yàtọ̀ díẹ̀ ni, but all believe in the dissolution. So ẹ̀wọ̀n gbọ́gbọ́n lágbàlagbà fi sá fún màlúù lọ́rọ̀ doctor náà. Ṣé mo parọ́ ní sà? Nígbà tí ẹ̀ ń sọ ọ̀kan lẹ́ẹ̀kan, ẹ mú as far back as Ọbásanjọ́ ìgbà tó fi wà nínú president làwọn north ti lè ṣẹ̀yà lọ yẹn. Which is everybody have seen this. We need not to ṣẹ̀yà náà lò bẹ̀. Why the other states they are not using that? As far as Ọbásanjọ́ wà, lẹ́yìn Ọbásanjọ́ àti ní Goodluck Jonathan, lẹ́yìn Goodluck àti ní Buhari. So, wọ́n tí mo kàn fẹ́ mú jáde ní pé kí ni Tinubu tún ní the second time fún before you realize that Nigeria is not working for everybody. Well, bí a second time yẹn bí òun náà ni doctor ń ṣàlàyé fún wa pé a lè ṣe tó yẹ kó ṣe ní first tenure tó lè rí ṣe. Kí ni àgbẹ̀dà pé òun fẹ́ di president fún ìpínlẹ̀ àti president as first time tí ò rí ṣe? Because the past 3 years talking low by I've not seen anything. Nigeria ò lè work, kò sí kankan. Tinubu gan mọ̀ pé Nigeria ò lè. Ẹni tó bá ní Nigeria máa work irọ́ ni. Nigeria collapsed long time ago. Gbogbo àwọn tètè mọ̀ ní. Oda. Tí wọ́n bá ṣe ń gbé sókè, there are some people that wanted to be bringing it down. Okay. I wish everybody know. Oda. Wọ́n tẹ́yìn náà jẹ́ ìsọ̀dù. Oda. Wọ́n tẹ́yìn náà sọ̀dù. Okay. Báwọn kan bá ṣe ń ṣe tó ń gbé sókè. Àwọn not them are fawale. I said it in the program yesterday or day before yesterday. Money Tinubu wọ́n ti rí $40-something billion on the reserve. Ìjọ tó bá lọ́jọ́ yẹn ló máa ná tán. Mr. Dave sọ̀rọ̀ látẹ̀kan àmọ́ bí ẹ ṣe wà pẹ̀lú wa. Kò sí kankan sí bàbá Tinubu tó ní second time fún. What he needs now is to just divide this country, let everybody go peaceful. But Doctor, let's look at it this way. Tinubu can convince some of his loyal in the Senate and bring in, a clause of a referendum. Is it possible within the next 1 year? Can he do that? What is the percentage of what are the percentages of Yoruba there?
I am not talking about Yoruba now. I'm talking about those in the southeast. Some southeast here now, she won't she to Basoni. Knowing fully well that the Biafra are also agitating that they want to go. So between the senator from the southwest and the southeast, Tinubu can convince them, just like he's doing right now, to bring them on his side going to the election. Because we o sọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ fún ẹ Tinubu kọ́ ló ń control Nigeria Kabas ń control Nigeria ọjọ́ tó bá ṣe ẹsẹ̀ pé wọ́n máa yanjú ẹ̀ kó ń bẹ̀ ni ṣètì màmá bọ́ sí. It's part of them now. ẹ máa ń tẹnumọ́ kínní pé Tinubu kọ́ ló wà in control. Àwọn kan máa sọ pé Tinubu ló wà in control. Èmi dẹ̀ náà ti ń sọ tipẹ́ èmi náà ti wá ń testify ní sí. Àwọn Kabas náà sọ nǹkan tó máa ṣe fún kò tó bẹ́ẹ̀. Ṣé bọ́mọ Yorùbá ni wọ́n dẹ̀jẹ̀lé lórí ọmọ Oòduà ni àwọn Kabas ló ń sọ nǹkan tó máa ṣe òun náà débẹ̀ tán lórí gbogbo lọ́wọ́ they will tell him what and what to do wo kíní kan tí Obama sọ ó lóun kọ́ lóun control America. Yes, I saw that as well. Ó ní ìmú yàrá kan wà tóun ò gbọ́dọ̀ wọ̀. It's not the president that controls the nation. Àwọn Kabas kan wà tó jẹ́ pé wọ́n máa jókòó náà máa sọ pé báyìí la fẹ́ báyìí la fẹ́ báyìí la fẹ́. Ẹ rò pé Tinubu tó lọ síbẹ̀ òun náà ní intention gidi. Why did they jail Awólọ́wọ̀? Bàbá Awólọ́wọ̀ nígbà tó fẹ́ tó di pé wọ́n kọjí kunkun sí gbogbo ẹ̀ náà parọ́ mọ́ wọn. Go on ní another things. Wọ́n lè fa lọ sẹ́wọ̀n kó tó di pé kò wà ní kó tó yọ bàbá yẹn. If you don't listen to them, they will get you down. So ṣẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí tá a bá mọ nǹkan tá a fẹ́ ṣe nísìnyí the next tí Tinubu bá kó mbẹ́ bó lo 4 years ẹ̀ náà Yorùbá máa sá kolobá. In that case, we might pay with our blood. Bọ̀bẹ́ ṣe ń sọ ó dára but ẹ jẹ́ ká mú àwọn gómìnà wa mọ́ra. I intensify lórí àwọn gómìnà yẹn bẹ́ẹ̀ ṣe sọ I intensify. Ẹ ṣe gan ẹ kú àtàárọ̀. Yeah, please. Ẹni asopọ̀ ti ní 41 billion. Ẹ tó sọ nìyẹn tí mo gbọ́ nìyẹn mo gbọ́ pé wọ́n ní àti ní 41 billion. Ẹni sùúrù sà 41 billion with no good road. Wọ́n tọ́jú owó yẹn pamọ́ bí wọ́n kò bọ̀ ní south west ní tèmi gbàdúrà nìyẹn. Ó ti yé mi ó sì wà lásà. Mr. Saga 07 ẹ ti darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa mo mọ bí tẹ́ gbọ́ dé. Mo ní sùúrù kí àwọn tí ó wà wájú mi sọ̀rọ̀. Ẹgbọ́n sókè. Submission tèmi ni pé tó bá máa work Tinubu gbọ́dọ̀ start out with regionalism that each region should be in control of what they do and tó bá máa hand over power kò ní hand over fún non-Muslim South àwọn ará Benue yẹn tọ́jà Christian in North ló máa hand over fún tí kò bá lè. báwo ni ẹ ṣe máa ṣẹlẹ̀ ṣé o ló máa decide tí party kan tó máa gbé jáde ni tó máa fi ní máa hand over power fún yàn kan ìyàn lè ṣẹlẹ̀ o. I believe so ó máa enforce the party lórí or kí wọ́n break APC. I believe we should all prepare for a crisis, ahead. A big one. Manifesto. I don't think it is. I don't know how that is going to happen. Even the second time, you cannot force a party. We gotta select. And moreover, the system right now is after this 2031. Power must return back to the north. I hope you know that. It's a rotational thing in Nigeria. Yes. So how will you now go and pick somebody from Benue if they say they don't want people from Benue? It's not. But Toba niwo ni muyan láti bẹ̀yẹn tó tún pé come àwọn tó máa mú láti Kano, Katsina, Kaduna àbí gbogbo bẹ̀yẹn láti fẹ́ muyan tó ń ṣe Benue. Ṣé Tinubu máa enforce ẹni? It's left to Tinubu to decide because ó yẹ kó mọ̀ pé tó máa muyan from north. Kí là ń sọ yìí náà ẹ má sọ yẹn náà yíyan lè work bẹ́ẹ̀ yẹn Tinubu máa sọ pé ó gbọ́dọ̀ force ẹni tó wà láti Benue party ló máa decide yẹn. Wọ́n sọ̀nà lọ́dọ̀ Tinubu náà ni wọ́n sọ̀nà lọ́dọ̀ Tinubu náà ni. He can enforce himself over the party. I believe he cannot. I just hope that a lot of us know that Tinubu is going to put us in a lot of mess because in ẹ̀gbọ́n ètò sọ ìtẹ́ ìsọ nísìn ìyàn kan tún sọ wọ́n ní Benue is not enough so àwa lọ mú Christian àti wàá mú láti Benue
We've just done Muslim tickets now. But àwa kọ́ la máa decide yẹn fún àwọn tó máa mú nígbà yẹn. Ẹ lè force yẹn. Whether you are done with it or not, Tinubu ló accept pé òun fẹ́ Muslim ticket. Let us leave. He's still talking about Nigeria. We don't want Nigeria anymore. Let us look forward to any other thing. I should sọ̀rọ̀ Nigeria and sọ̀rọ̀ pé kan zone kìíní kan sí kan. We are not talking about Nigeria now. Nǹkan tó wu Nigeria kan fà sílẹ̀. We want to go. You can't go like that. So báwo la ṣe máa go? Consider Nigeria ní gbogbo party tẹ́ ń sọ yìí. You are still considering Nigeria. We are not talking about whosoever wants to be there. Let us go home. We want to go home. Baba wa Theophilus, wọ́n ní President Tinubu is dealing with the ego of the Fulani and his head is needed on the plate. Bí wọ́n ní ìdórí ẹ̀ báyìí. Pẹ̀lú gbogbo tó lè ń bá wọn fọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí because kò tí ìṣọdún méjì gbàgbó sí yẹn kò tẹ́ wọn lọ́rùn. So that pé wọ́n ní ìdórí ẹ̀ èyí tí wọ́n ṣe sọ pé a lọ mọ́ àwọn kan láti middle belt. Àwa àgbàdúrà kú fún. But it seems that it's pushing every one of us in danger, and I hope we know what we are doing, because it's like I said, Tinubu now is the. Sure, you know I agree, but you can do it for where? Mongbo doctor. Téèyàn bá ń sọ̀rọ̀ nípa pátì kankan a ṣe ń sọ̀rọ̀ nípa Nàìjíríà ní ibi tá à ń lọ kọ́ ní gbogbo eléyìí tó ń sọ ìkọsẹ̀ tó kàn wá ẹni tí pátì kan fẹ́ yàn àwa ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè tiwa ní gbogbo eléyìí tá à ń sọ̀rọ̀ pátì yẹn ní òbísí. Dókítà ṣé dókítà ẹ jẹ́ dókítà ẹ jẹ́ ń béèrè kan sà ṣé àwọn bá wa ò lè àwọn bá wa tí àwọn bá gbòógì ńláńláńlá yẹn kọ́ come together kọ́dẹ̀ sọ pé àwa la nílẹ̀ yìí kọ́dẹ̀ dictate pé lórí ilẹ̀ yìí o ilẹ̀ Yorùbá ni àṣẹ Nàìjíríà mọ́. Ẹ fọ̀rọ̀ constitution sílẹ̀ a ní kọ́ lo agbára pé a ní ẹ fi constitution wo ṣé constitution là ń lò yẹn ni a ní à ń sọ̀rọ̀ láàrin ara wa báyìí nísìnyí àwọn Ìgbò ògbọ́n tá à ń sọ nísìnyí. Ẹni sùúrù báyìí wo ẹni kí bàbá yìí kó ní sùúrù constitution wo ni tó lọ sí north kó lọ fa ẹlẹ́dẹ̀ẹ́. À ń sọ̀rọ̀ kí ni ẹ ń sọ̀rọ̀ constitution ẹ fi constitution sílẹ̀ a ní láàrin ara wa bá ṣe gbọ́ra wa yé báyìí nísìnyí Èkìtì gbọ́ tí mò ń sọ Oǹdó gbọ́ tí mò ń sọ mo ní àwọn bá wa sẹ́ kọ́kọ́ jáde ní àlọ́ àbíjẹta àbí lọ́la sọ́la. Koiki gómìnà ló ń kọ̀ǹtró ọba. Àná àsọ fún gómìnà pé kọ́tọ́ sọ kàná àwọn bá sọ̀rọ̀ tọ́ba bá sọ̀rọ̀ ṣáwọ̀ ní tẹ̀lé wọn ni ṣé tọ́ba bá sọ̀rọ̀ àṣẹ wo ni gómìnà máa ní. Ṣé àwọn ọba yín ṣé wọ́n láyà ẹ̀. Ẹ tí omi tí dókítà tún gbà báyìí o dókítà ibo lẹ́yìn tún gbà jáde báyìí mo ṣáà ń fẹ́ mú yín báyìí fẹ́ mú mi báyìí. Ọba tó lọ ń kí gómìnà lọ́fíìsì ṣóun ló fẹ́ sọ wípé báyìí la fẹ́ ṣe tán nígbàdé orí ẹ̀. Then àwọn ọba yẹn náà àwọn kan sì máa jáde láàrin wọn pé àwọn support ẹ̀ bí Olúwo ní passport à Canada ẹ má máa Olúwo Canadian citizen ni ẹ má sọ Olúwo ẹ jẹ́ ká sọ bá mi ẹjọ́ ẹ má sọ̀rọ̀ Olúwo ọba Canadian citizen ó ṣe lọ rí ní passport ẹ ni. tó ti rí fídíò ẹ tó wọ track. Òun náà ni mò ń sọ ó wà lórí TikTok mi ọba tó ṣe lọ rí ní passport. Dáwọn ọba tó fẹ́ lọ bá gómìnà nìyẹn. Èmi rò pé àwọn ọba ló ní ilẹ̀ yẹn ni wọ́n ní ọba jẹun ó jẹ ọba lórí gbogbo tó ń bẹ lórí ilẹ̀ ká dẹ̀ fi gómìnà sílẹ̀ ká declare káwọn aráàlú dẹ̀ tẹ̀lé wọn mú kí ẹ tíje bàbá. Ṣé dókítà ṣé à máa ń bẹ̀rù kankan ṣé à ń bẹ̀rù pé kí kinní kó má di ìjà kó má mú tàjẹ̀ sílẹ̀ wá ìyàwó mi ló ń pè mí kí ló tún fẹ́ báyìí ṣé kò ṣe pé owó mò ń bọ̀ dókítà ẹ jọ̀ọ́ ẹ má bínú mo ti parí program mo ṣe wà lórí program sweetheart kí ló ṣẹlẹ̀. Ó náà fi lọ ẹ̀gbọ́n ọmọ ó náà fi lọ ra nǹkan ni oh okay alright mo ṣe wà lórí program máa pè yín alright ẹ má bínú ẹ mọ̀ pé wọ́n ní family comfort ni ẹ má bínú mo ń gbọ́ yín dókítà. Ẹ wá bẹ́ẹ̀ ṣe máa rápá
wọ àárín governors forum. o ẹnu mo ti gbọ́ nǹkan tẹ́ sọ yẹn mo ti gbọ́ tẹ́ sọ lórí yẹn. kò sí nǹkan tá a lè ṣe. wọ́n bá ń gba sálárì lọ́mí gómìnà ni o. àní gbogbo ọba yẹn kọ́ ṣe ń gba sálárì à promise wọn pé tó bá gbalẹ̀ fún wa o góòlù tó ń bẹ ní gbogbo bí o eléyìí tó ń bẹ a máa fi tọ́jú gbogbo palace wọn àtúnṣe gbogbo everything wà okay kọ́ declare Yorùbá nation fún wa kó máa lọ. nationalism láti bẹ̀rẹ̀ then we can follow. But regionalism yẹn ṣé Tinubu máa ṣe fọ́dún mẹ́rin ni àwa gbé fẹ́ lòmíì tẹ́ni tó bá wá dé yẹn tó bá reverse ẹ̀ ńkọ́. Mr. Saga ṣé ó possible pé wọ́n lè reverse ẹ̀. wọ́n reverse ẹ̀ ẹ̀ máa ká àbí ẹ̀ mọ̀ pé mi ò gbọ́ Yorùbá dáadáa báyìí because when we keep talking about ó máa restructure ó máa ṣe gbogbo tí Tinubu ní nísìn if he comes back èmi ti calculate 2031 power must go back to the north mo wá fẹ́ lo 2031 mo wá ní by 20 mo ń gbọ́ sà. To be honest with you gbogbo àwọn tó ṣe ń kọ lẹ́tà sí pé àwọn ní ìdí wọn Nàìjíríà àbí resumption àbí ẹ̀rí àbí ẹni tí mi mọ nǹkan tó need wọ́n kọ lẹ́tà sí ìyà fún ọ̀dẹ́rán ni ìyà tó máa jẹ Yorùbá Ọlọ́run ní jẹ́ kí ìyà jẹ wá ẹ má ẹ̀ká máa lo àwọn òdì yẹn èyí mi ò fẹ́ máa jẹ́ ká lò tó ìyà tí ń jẹ wá ọ̀rẹ́dì kan tó pọ̀ báyìí ìyà ti pọ̀ tó ń jẹ wá báyìí mo dẹ̀ àbí dókítà bí a dókítà ò kì í send owó sílé bí àwọn tó wà nílé lówó lọ́wọ́ ẹ kì í send owó sílé dókítà mọ́tì dẹ̀ ti end báyìí àwọn ọmọ máa wọ school òun ni ìyàwó mi wé mi nísìnyí pé owó àwọn ké Áfíríkà má gbàgbé pé àwọn ọmọ máa wọlé ìwé a máa ra bàtà. On a serious note, doctor, the farming sector has been in danger even as Tinubu was in power. Ṣé Tinubu ni ká tún dè mú ni àbáwọn gọ́vnà kí ló dé tí àwọn àgbẹ̀ wa ò lè lọ sóko tí ẹ̀rù ń bá wọn. àwọn gọ́vnà wa ni a ti ní ẹ̀jì kan a dẹ̀ ní wẹ́pọ̀n kan Àmọ̀tẹ́kùn ni. Can make use of it. Olóyè Sunday Igboho nígbà tí wọ́n dúró lórí pé wọ́n ò ní jẹ wá níyàgbé ṣáwọn gómìnà ò sí ń bẹ̀ láti sọ pé kí ló ṣe fún yín kí wọ́n jọ panupọ̀ sọ̀rọ̀ pé àwọn àgbà fún mẹ́fún níbẹ̀. ẹ bá wa pàtẹ́wọ́ fún dókítà ìgbà tí àwọn ọmọ alágbèéwò wọ̀nyí tó bẹ̀rẹ̀ sí lépa ọmọ wa ìjà àwọn gómìnà wa sọ̀rọ̀ wípé kí ló ṣe wọn ò lè sọ̀rọ̀ kò sẹ́ni tó fẹ́ associate pẹ̀lú ẹ̀ bọ́ ṣe rí aníwẹ́ kọ̀ọ̀kan tó jẹ́ pé òun ló yẹ ká gùn lé lórí pọ́mọ wa ló wà ń bẹ̀ ó yẹ ká lo Àmọ̀tẹ́kùn yẹn judiciously ni we need ọlọ́pàá gbó I need àwọn bàbá yẹn. Yorùbá nation la fẹ́ mo rí pé o ti ń pè látẹ̀ nǹkan. Yes but ìgbà tẹ́ bá sọ wípé kí àwọn Àmọ̀tẹ́kùn lọ bìkan gómìnà ló máa sọ fún un pé you have no right it's indivisible Nigeria Fúlàní lè lọ fi ẹranko jẹko wọ́n máa kó ẹnikẹ́ni tó bá tí ò bá ń ṣe olóyè Sunday Igboho ẹni tó bá lọ àtàkì ìdíje mi àbí tribe mi wọ́n máa tì mọ́lé ni but wọn ò ní ṣe nǹkan kan fólóyè nítorí olóyè ní báàkì wọ́n sá wọlé ni kí lè níbo lẹ wà lórí ilẹ̀ wa tí Buhari lépa ọmọ wa tó lè dà sígbó ẹ lè sọ̀rọ̀ ẹ lè sọ̀rọ̀ báwọn tá a yàn síbẹ̀ mo ń bọ̀ ìjà wà lórí Facebook ma ẹja switch over. deny olóyè Igboho ọba ó deny olóyè Igboho tó jọba láì tí wàá mọ gómìnà ó ṣẹ́rí aṣìní wẹ́pọ̀n kan tá a ṣì lè bẹ̀rẹ̀ sí fi jagun tá a fi pààlà òun la àwọn Àmọ̀tẹ́kùn yẹn gómìnà dẹ̀ ló lè bá wa ẹ ṣé. ẹ ṣé gan ni doctor ẹ kú àtàárọ̀ thank you very much for the contribution we are grateful iṣẹ́ a máa lọ lọ́hùn dáadáa ọba Elédùmarè ṣe rí pé bó ṣe máa ń sọ we are all one and mo gbọ́ ṣe rí gbogbo tí doctor sọ nígbà tí yàn kan tó wá ń sọ̀rọ̀ politics doctor and àfẹ́ lọ ká lọ gangan yẹn gangan ló dáa wọ́n mọ̀ pé doctor yìí ẹ̀rẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ on the lighter note ẹ fẹ́ dẹ́rù bà mí kí lẹ sọ sà. constitution tá a bá ń sọ̀rọ̀ constitution kan a sì ń sọ̀rọ̀ Nàìjíríà ni àfẹ́gbọ́n kan tó jẹ́ àlò òfin kan náà ẹni tó bá ń sọ̀rọ̀ constitution ló máa ń bí mi nú ni wípé o sì ń fọ̀rọ̀ sẹ́yìn ní aláfẹ́ lọ lé àti ní constitution tiwa. constitution tá à ń lo àwọn Haúsá ò tẹ̀lé so ẹ ṣé bàbá mi. thank you very much ẹ ṣé gan ni sir. ẹ sọ pé kán fi ẹlòmíì rọ́pò Tinubu. thank you ẹ ṣé gan ni doctor thank you very much God bless you sir. ẹ má wá gbàgbé iléeṣẹ́ wa náà ẹ bá máa náwó síbẹ̀ ní ẹ̀ǹkankan TJ bàbá ó ti wọlé David kọ́ ẹ jókòó síbẹ̀ látẹ̀ nǹkan bí ẹ̀ ń gbádùn doctor ni doctor sọ̀rọ̀ tó mọ́gbọ́n wá tó pọ̀ gan even at the end of it doctor said
we should have a full independent, and that is the thing that we have said to our people. Tinubu now is not in charge. Èmi kọ́ mo sọ nísìn, doctor ló sọ, wọ́n ní President Bola, èyí tẹ̀ ń pè láti Hong Kong, ẹ torí pé à ń ṣe Instagram náà ni bàbá dẹ̀ pa Instagram, àwọn ò ní láǹfààní àti gbọ́ wa mọ́, so ẹ má bínú kọ́ọ̀lù yẹn tó ń wọlé mo lè gbé, mo ń try láti switch sórí laptop, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, àdéhìí bẹ́ẹ̀ máa gbà kọ́ TJ, mo mọ̀ pé ara tiẹ̀ máa ń gbóná bíi tèmi náà ni, o fẹ́ lè bá wọn jà ní embassy ní New York níjọ́ òní, mo ní kó ṣe díẹ̀díẹ̀, èmi náà lémi máa jó ti London ni, bàbá kí ló ní máa jó owó kókó láfi ọmọ yìí o máa jó ẹ ti ń gbọ́ gbogbo àlàyé tá à ń sọ látàrọ, a bẹ̀rẹ̀ lórí famine, bò dókítà wọlé, dókítà kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí tó fẹ́ dẹ́rù bà mí, mo á rí pé ibì kan náà ni gbogbo àjọ ń lọ, Tinubu bá tẹ̀ padà náà tó bá ṣe restructure ó reverse gbogbo ẹ̀, a tún gbé power fẹ́ lómi ní 2031, wàá tún reverse gbogbo ẹ̀, àtúnṣe wa padà sí square one. TJ bàbá kí lẹ máa rí sọ sí gbogbo nǹkan tí ń gbọ́ látàárọ̀. Koiki ò ṣe gan ni bọ́dà mi, mo kí gbogbo ilé, mo kí gbogbo àwọn tó ti ń gbọ́. Èmi kan fẹ́ mo agree pẹ̀lú doctor, but lineage kankan tí mo kọ́kọ́ fẹ́ wá tákù gangan ni tó tó di pé wọ́n bọ́ọ̀lù ẹ̀, kó ṣe pé fẹ́ tákù wọn, mo like nǹkan tó sọ, mo like stand wọn, we need to go, but ọ̀nà tó wà nílẹ̀ iṣẹ́ ti rí, like you said the Tinubu has the power to become president in next election. But can you put Tinubu for your local he also has the power, because the reason why you be president of that country, what only power to the sign, to the pass a house, to the ask for loan. Why you can't put down the same power? Let's divide this thing for peace to reign. But doctor ní àwọn kàbá wà behind, no more difficult fún Jagaban. These are the problems. When we are talking about power, people you do anything long. You are the first number one president. However, every year after she won't stop, but it will be the first day during the inauguration. It will be subsidy is removed. So she's what I saw you. You want to lay so passion by the door to David Gogo. Can you do she is of house? This is direction to move along. How will you let the moment to be for table? Or do many the Bashiton? The Bashiton many miss the Bashiton to make job. The back before I like what they would everybody you saw by the same. On my reverse power, but I don't reverse. Anybody to back my one reverse power. You're concerned by that. After Muslim, after Ben, yeah, Baba Saga. Sometimes I feel Yoruba, I feel reluctant sometimes. You continue mind you feel reluctant because Yayo Tito. When I be there, Yayo Tito, my brother. Yayo Tito, say I'll be honest with you. Yami one there, you know. I believe in TJ Mabinu. I think our Modua like into my movie Ija. Gagidi gone. I don't think one in blood one. Let us be honest with ourselves. You know, you can't say why. Want to preach violence, not to preach humanity. Want to preach violence within themselves, not to preach humanity. How long, my brother? I shall carry 27 years of war, 26 years of democracy. Ijoba awara wa kini mini democracy na. Amen. The more we keep promoting it, the more the opposition, those who try to direct to another direction, now not shaking, don't bash strategies were. The media man saw me, which is a look or yourself, or not just push it and do that. And if people should say that play two, brand new, look at Safara. Ẹ ká gbàdúrà bẹ́ẹ̀ kò dáa. Ká bá ń gbàdúrà bẹ́ẹ̀ yẹn kò dáa. That is where you find it so difficult. I don't want Nigeria, but we share a look here. We come up with I didn't know human being. Okay. I didn't know human being. So, I just Kashikini. Ọba Rashidi, àbíkẹ́ ló gbórúkọ ra wọn.
bọ́ ẹ fẹ́ lo power ìkẹsí rẹ̀ ní pé ìṣòro tó wà lẹ́yìn. Ẹ bá mute Mr. Wadex. Tinubu is 80. My brother, ṣé àkókò ni ẹ nígbà Tinubu jẹ gómìnà Lagos State 1999? Àdúgbò mi l'Arẹ́gbẹ́ṣọlá ti jáde nù. Ilé t'Arẹ́gbẹ́ṣọlá kọ́ síbẹ̀ wà ń bẹ̀ náà. Ẹ̀dẹ̀ fọwọ́ lálẹ́ fún wa ẹ̀dẹ̀ níta máa fọ́ pa lójú. Ṣé ti rí ìyá yín ò tí tó ní? Tó bá tó, oníkóńdó máa gbé kóńdó, oníkóńdó máa gbé kúmọ̀. Ṣé ti rí? Bọ́dà mi ọ̀rọ̀ tẹ́ ń sọ ìyá ti tó àwọn èèyàn tí ò gbọ́n ló ń lò. Ẹ wo bí kò sẹ́ni tí ò gbọ́n ló ti yẹ yín. Wọ́n sọ pé ìyá ti tó ẹ mọ nǹkan tó ń pè ní ìyá ti tó ni. Ìlú ìlú tẹ̀mí wà lẹ́nu they have already preached violence before humanity. Okay. And then based on humanity wọn mọ̀ yá ẹ tó bá ti ṣe nǹkan tó tọ́ sí ìlú tó ti follow rules and regulations wọ́n á gba ìtọ́ ọmọlúwàbí kí ló wá dé tí ilé wá ṣe wá dógún. This set of people have been in power for years, for donkey years. Babe, we are not asking too much now. Fela fought for liberation. Take my attention, paro lórí kini. Fela jẹ yàdẹ àtọ nínú Fela tó fi kú lórí ọ̀rọ̀ Nàìjíríà yìí náà. International activities. Àwọn tó kó láti ìgbà yẹn jẹ, I don't know if you are alive. We don't want to challenge our oppressor. Àwọn afọ pa lójú. They are our oppressor. But anytime the party for our lójú, that material láti challenge wọn, they keep doing the same thing. Remo, one of my video here, wọ́n ní general hospital kan ní Remo, obìnrin kan tó ní ló ṣiṣẹ́ ń bẹ̀. Àníyá kan woman kan ọmọ olùzọ ọmọ l'Abuja video yẹn trend lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni sùúrù kí lẹ wá sọ ni kí lẹ wá sọ. Gbogbo ẹni tẹ́ wà lórí YouTube a máa switch nísìn. So please bear with us, a máa switch. So a lè gba call wọlé. We are not asking too much. Okay. We are not asking too much. Tá bá challenge àwọn ẹni bí tó wà lórí àga. We are not going anywhere. Okay. We are not going anywhere. We are not going anywhere. Tá bá challenge our people because we will fail to challenge. Okay, ẹ̀yàn kan sọ̀rọ̀ kọ́lẹ̀ kan bẹ̀ yẹn. 2020 àwọn ọmọ tó pa ní 2020 yẹn. Tinubu ò ti jẹ governor, kò ti jẹ president o. But he was one of the biggest politicians in Yoruba land. Western wo ẹbí tó sọnù yá àbí people yìí. Either on Facebook, I face switch. I'm a switch.